This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí ètò Ṣókàn Wá Special. Ẹni tó kàn wá ò láfiní, olè kẹ́ni tó kàn wá láfiní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Olè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. Bàbá ní kò kàn wá ò, a ò lè sọ. Bàbá ní kò kàn, a ò lè sọ. Olè kẹ́ni tó kàn wá ò láfiní, olè kẹ́ni tó kàn wá láfiní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Olè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. Ó fẹ́ jọ bí eré o kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láfiní. Ìkìlọ̀ ńlá lè yìí láfiní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Olè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. Ó fẹ́ jọ bí eré o kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láfiní. Ìkìlọ̀ ńlá lè yìí láfiní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Olè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. Mo wí tèmi lè ní o ṣẹ́ ti gbọ́. Mo wí tèmi lè ṣẹ́ ti gbọ́. O lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. O lè wà dìbò dọ̀la kò dẹjọ́. Ẹ máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Olè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. Mo wí tèmi lè ní o ṣẹ́ ti gbọ́. Mo wí tèmi lè ṣẹ́ ti gbọ́. O lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. O lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ẹ máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Olè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. Ẹ̀tùlẹ̀ ọlọ́dẹ fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe. Ẹgbà mi ò kọ́lọ́dẹ má pa mí. Kọ́lọ́dẹ bá pa mí ò wà lẹ́yìn. Ìgbà ń pa gbàrà wọn pa gbà. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Olè kẹ́ni tó kàn wá o láfiní. Olè kẹ́ni tó kàn wá láfiní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Olè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. That's the voice. You know it already. And you know the sound already of Ṣókàn Wá Special. Thank you very much for joining us this Sunday for another special edition of Ṣókàn Wá Special, coming live to you from the Kunle Amzat Studios of Agidigbo 88.7 FM, broadcasting house, Ibadan. Thank you so much for joining in today. My name is Yusuf Adebayo Gray, and of course I have my co-anchor is here, right here on the show. My international correspondent is also live on the show, as well as the quite intriguing and very versatile analyst that we have on the show. I don't know what to introduce next. Okay, let's have a co-anchor. Yeah. Alayinka Adoa. Ẹ jẹ́ kí akọ́kọ́ máa lọ sí ọ̀dọ̀ Alhaji Dr. Oriyomi Amzat kí wọ́n kí wa káàbọ̀ sí orí ètò Ṣókàn Wá Special. Okay. So you gave him the lot that I gave to you. Àwọn gangan wọ́n fẹ́ ṣáájú gbogbo wa dé láàárọ̀ yìí. There must be a reason for that. I know there is an agenda. There is an agenda. Òpó agenda yẹn pọ̀ púpọ̀. No. Agenda àwọn aráàlú ni ó wà ń bẹ̀. Before wetin una go talk before. Ojú yìí ó kú mú bí ìdodo ẹ̀fọn ni. Èèyàn tó mọ̀ ní. Ṣé wàá pé ìyá ọkọ olóyún ti darúgbó ń bá ní. Kọ́ fi fún wa yìí. Ìbí bàbá wa bí lè fẹ́ bínú díẹ̀. Bàbá wa bí wa ń kọ́. Good morning, doctor. Good morning. Tẹ́lẹ̀ kọ́ ta dọ́kítọ̀ ìyá ọkọ olóyún. Ó dìgbà tó bá fún mi kọ́kọ́rọ́ yàrá mi kí n kó wọnú ilé mi àbí. Èmi lọ kọ́ gbogbo àwọn arúgbó. Ìgbà tó tẹ̀ tuntun wá sọ pé wọ́n tún ti dàgbà yẹn ìjẹ́ ló fi pé mi. Wọ́n ti ń da kàtígórì yìí. Ẹ ti bọ́ sí kàtígórì àwọn tọ́lọ́ ọ̀ràn mi sí dájọ́ lẹ̀pọ̀. Àwọn ọmọ kéékèèké àtàwọn arúgbó ẹ̀. Ṣé irú yìí nìsín irú ọkọ̀ olóyún irú hs irú Fẹ́mi Babalọ́lá bónọ́ọ̀sì sàrà lẹ́ ń jẹ. Àwọn arúgbó yẹn ẹ̀yin jẹ privilege àwọn jẹ right. Honourable speaker sọ́sà àwọn náà. Honourable speaker àti fọ́ọ̀tì category right o. Right. Kò má ti darúgbó wọ́n ti darúgbó.
Oh no arúgbó tí wọ́n tún wá yàtọ̀ bẹ́ẹ̀ yẹn àwọn èso arúgbó bẹ́ẹ̀ yẹn bọ̀ tẹ̀ wọ́n sá fọ́ọ̀sì kàtígórì yẹn ẹ̀ ní Fẹ́mi Babalọ́lá tí honourable speaker náà fi fọ́ọ̀sì bẹ́ẹ̀ bó kété bá dàgbà tán ọmọ ẹ̀ ní mú. Yorùbá ẹ̀yin ni Ọlọ́run. lórúkọ mi gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ tó kàn wá ní Nàìjíríà àti jákèjádò àgbáyé Oríyọmí Hamzat lórúkọ mi láti iléeṣẹ́ Àgídìgbo ti United Kingdom. Bẹ́ẹ̀ni bá ti kúrò tí mo padà wálé bẹ́ẹ̀ sì máa pàdé àwọn èèyàn wa náà ní lórí àwọn ètò wa gbogbo tí a bá ń ṣe níléeṣẹ́ rédíò Àgídìgbo. Ẹ kúlé ẹ káàbọ̀ ìgbàndókò sí làárọ̀ ẹni ìlú Èbùn bí mo ti kọ́ tó jẹ́ ṣáájú yín dé ẹ sì rí pé tí n bá délé náà bí n bá ní wá ní wá ẹ̀kọ́ tí mo kọ́ ń lo èbó ìhun orí lò àwọn ìfẹ́ àkókò sí ebi tí a. àní nígbà mo débì lẹ́yìn ẹ̀kẹ́ planning ti fọ́ orí wọn lu yìí they will plan and they will execute it. Yeah, planning pọ̀ gbogbo nǹkan ló létò. Ànígbà mo débì ní ìyá wa kan máa sọ pé wọ́n múra wedding wọ́n fẹ́ ṣe wedding ọmọ wọn múra yẹn sáà pọ̀ padà ó ti ẹ̀ da àjọṣe náà ni ìyá dáadáa ní déètì wo ni wọ́n ní December next year. Ilẹ̀ múra báyìí wedding December. Irọ́ bóyá this year náà mí ni o. Next year December next year. Mo wá rí i pé tí wọ́n nìkan kọ́ mo tún ráwọn míì náà mo tún ráwọn míì gbogbo planning wọ́n máa ní long term planning. If there is going to be any difficulties during that long term wọ́n ti máa sort it out wọ́n ti find alternative wọ́n ti sáré ń bájà. Lójé mi náà tètè jí lónìí gbà mọ̀ kí mò ń bọ̀ ń bì. Gbẹ̀yìn tó ti mú ala tẹ́lẹ̀ àtẹ̀tí gbẹ̀yìn kùlé ilé àtẹ̀tí tó sùnú ilé náà so nítọ́jọ́ mú ala ni tí n bá dé á change díẹ̀ ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Sọ́kàn. We hope so really. Well, on that note, may I bring on board Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun. Good morning. Mo kí gbogbo àwọn èèyàn wa pátápátá láti òkè òkun dé Nàìjíríà àti gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ wa kú ojúmọ́ àdẹ̀kù ìpàdé tèmi Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun ní orúkọ mi. All right. To the Honourable Speaker of the House, good morning, sir. Mo mọ̀ pé Fẹ́mi kí gbogbo àwọn látòkè òkun àwọn ẹ̀pẹ́ chairman náà wà látòkè òkun mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yẹ káàárọ̀ àjíire bí ojúmọ́ rẹ ó mọ́ wa o mo rẹ̀ kí Dr. Oríyọmí náà how are you doing it's good to hear from you Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi yóò dára fún wa. Okay, I kind of feel like Doctor made a remarkable statement with what he just said about timeliness and the etiquette of being timely. And it's one of those things, it's one of those virtues that were taught, in our formative years. But over the years, we tend to just get relaxed and all of that. So, well, I want us to touch on. They say that leadership is a reflection of our societal structure, right? And I want to say that what Doctor just said now. I think he also added it that it is not about the citizens alone. It is starting from the government planning everything properly, and then that has a cascading effect on the people. They are then compelled. I don't even think compelled is the word. Like it just comes to them naturally because the government is as a structure. The government is timely. And then, the citizens are able to relate to that. And they also end up being that. I don't know. Could it be that our culture of recklessness, of favoritism, of nepotism, of ineffective governance, and all the other vices that, that we can use to describe the governance system in Nigeria as of today, particularly between the people as well. I don't know. Where does it come from first? Is it from the government?
the government doing that and then the people emulating that, or the people doing that and the government felt, well, you could also do it as well. I don't know. Let's start with that this morning. Yeah, sure. ẹ jẹ́ kí n gbé báyìí pé. ẹ jẹ́ kí àyàn gbé fún mi ọwọ́ lédè o. nǹkan tí Greg gbìyànjú àti sọ ni pé ṣé ètò tí mo sọ pé wọ́n ní bí yẹn ṣe olórí òjòrí èèyàn kọ̀ọ̀kan ló létò ní àbíjọba abígan ló létò tí àwọn èèyàn ti ń gbé bí wá rí i pé bílù ìṣerí nì táwọn máa ṣe àwọn fẹ́ mọ̀ ó ń gbìyànjú àti yànnàná ẹ̀ wọ́n fẹ́ kákọ́ gbàbẹ̀ yẹn wọlé ṣe mọ̀ pé iṣẹ́ táwa gbé lọ́wọ́ ó ní pé bíjọba wa dáa bí ọ̀dà a gbọ́dọ̀ sọ pé wọ́n dáa bí ìlú wa dáa bí ọ̀dà ìlú wa náà nílùú wa ṣùgbọ́n fún yẹn náà kò ní á mọ́ sòdodo a sì gbọ́dọ̀ mọ́ yin àwọn ará bí náà jù wípé áńgẹ́lì níwọ̀n àwọn wọn wá látọ̀run nígbà jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà ọ̀hún gan-an náà wọ́n kú dálẹ̀ tí wọ́n kọ́ wa síra wa wọn ó tó lọ so kò yẹn náà wà ní pé ká mọ̀ sọ tí wọ́n ṣe ń bì ká mọ̀ sọ náà tàbí pé ètò yẹn kì í ṣètò àwọn èèyàn wa kì í ṣe individual ṣé mọ̀ pé àwọn èèyàn ta ni wọ́n lọ láti bí náà èyí tẹ́ tí mo sá sọ pé fẹ́ ṣe ìyàwó December tó ń prepare lọ́dún yìí nísìn kì í sáàsó ìbò Yorùbá sá ni ẹ̀ sá mọ̀ pé mo ṣe wádùú ìbò tó kì í ṣe ìbò mo wá bá Yorùbá náà mo wá bá Yorùbá ni wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n ti adapt mọ́ system ibi tí wọ́n wà ní system ibi tí wọ́n wà ti force wọn láti ṣe needful tí ẹ bá wo ọ̀dọ̀ wa ń bẹ̀yẹn ó dàbí pé system ọ̀dọ̀ wa gan òun ló padà force ọ̀pọ̀lọpọ̀ wa gan sí àwọn nǹkan tí àwa gan wà used to gẹ́gẹ́ bí àpẹẹrẹ nígbà téèyàn bá jówó gbé owó gbogbo wa tó sì fi ń sakọ́ sí wa tí wọ́n wá padà mú tá à ń pọ́lọ́ mu tá à ń jubilate tá a wá tún padà rí tó dé tó sì tún ná owó náà táwọn tí wọ́n wà nígbọnnu kí wọ́n gbowó ńlọ rẹ̀ kí wọ́n tún fi mú ẹ̀jófin tí wọ́n wá ní kó mú díẹ̀ wá tí wọ́n wá jọ pín owó yẹn tó tún wá dé tó tún wá ná owó tó jí yẹn tó tún wá fi ń sakọ́ sí wa ní community wa yóò tèkẹ́ tó bá ní ẹ̀mí Ọlọ́run àti ìpinnu láti má súnmọ́ bí owó jíjí bó bá tèkì òun láti má súnmọ́ bí owó jíjí àwọn ọmọ tí òun bí tó jẹ́ pé ọmọ ẹni tó jí owó òun fowó sakọ́ sí láàrin ara wọn tó sì mọ̀ pé bàbá tiẹ̀ jí owó ló fi dẹ́ntì ń sakọ́ sóhun bí bàbá èyí tí òjò owó yẹn bóun ọba jí owó ọmọ rẹ̀ lè padà jí torí environment tá a wà community tá a wà you cannot do anything and get away with it here wàá ṣọ́ra kó o tó ṣe tọrọ ọmọ pé ò lè bọ́ ń bẹ̀ so gbèsè pé àwọn tó wà bí náà nífẹ̀ẹ́ dáadáa ṣíṣe wọn nífẹ̀ẹ́ dáadáa ṣíṣe ẹni bípọ̀ nù wọn bó ṣe pọ̀ lọ́dọ̀ tí a náà ṣùgbọ́n òfin ní ká wọn lápá kò òfin tí ò mú olówó yàtọ̀ sólòsì òfin tí ò mọ influential person yàtọ̀ sẹ́ni tí ò wà influential òfin tí ń ṣiṣẹ́ lọ ní gbogbo ìgbà mo dẹ̀ tún fura pé òfin wọn wà rigid flexible constitution náà ló ń bí ìṣẹ̀lẹ̀ kan bá ti ṣẹlẹ̀ báyìí bẹ́ẹ̀ yẹn ṣe ń lọ ni wọ́n ń sọ̀kò ẹ̀ ojú ẹsẹ̀ ni wọ́n ṣe òfin tí ó bá ìṣẹ̀lẹ̀ yẹn mu tófin yẹn ó sì máa ṣiṣẹ́ àtọmẹrú àtọmọ ọba tó bá ti ṣẹ̀ sófin jìyà òfin lọ nìyẹn so mo rò pé gbogbo nǹkan báyìí náà inú affect planning wọn ìlú tó wá tó ọba tí wọ́n ti plan ìlú wọn wọ́n mọ iye tí ń gbé bẹ̀ wọ́n mọ iye tó yẹ kó gbénu ilé kọ̀ọ̀kan bó bá ti pọ̀ ju iye tó yẹ kẹ́ ẹ gbénu ilé kọ̀ọ̀kan lọ ìṣòro ní wọ́n mọ iye tó yẹ kẹ́ ẹ ní wọ́n mọ gbogbo ẹ̀ àwọn kan wà tó wà ní charge ẹ̀ tó ń wò tí wọ́n plan ẹ̀ nígbà tó rí pẹ́ni tó nílùú plan òlu ṣé ìníwọ́ tó wá bẹ́ẹ̀ ò ní plan ẹ̀ bọ́ọ̀ bá ti lè gbé bíi plan ọ̀ padà nú oko tó ti wá ni so mo rò pé nǹkan tó fà á nìyẹn èmi kàn rò ní o ṣé mọ̀ pé àwọn kan wọ́n ní planning pé ókè o global recession fẹ́ wà o wọ́n pọn mí lẹ́dùngbẹ́ ìgbà náà làwọn kan wọ́n mọ ná gbogbo owó tí wọ́n rí gbà náà yàfùnyàfùn àwọn kan ò ní lépo epo ò ní sùnlù wọn ṣùgbọ́n wọ́n ò rí epo lójú àwọn tẹ́po ń sùnlù wọn lọ ara planning náà ni pé ẹjẹ́ plan o àwọn ilé tí ọmọ tọkàn yìí o epo tí ń sùnlù wọn ẹjẹ́ wọn máa gbé wádọ̀ tiwa o àwa láàmú fọwọ́kàn mọ́ fún wọn lè tó bá wù wá ń bẹ̀ ní o
àìní planning yàtọ̀ sí pé ìlú tó ní planning yàtọ̀ sí ìlú pé tí nǹkan kékeré kan bá ti dé àwọn mẹ̀kúnnù tó wà ń bẹ́ẹ̀ tó lọ di rùrù wọn àwọn ni wọ́n máa ké àwọn ni wọ́n máa jìyà àwọn ni wọ́n máa fòrò àwọn ni wọ́n máa tó lé epo àwọn ni kọ́ ọmọ wọn máa rí lé ìwé lọ ẹ lọ fowó lé gbogbo nǹkan tí wọ́n ń rà àwọn mẹ̀kúnnù ń rà kódà ẹ lọ máa gba táàkì tí ó lágbára lórí wọn kẹ ẹ fi máa build economy tẹkọnọmì yẹn owó yẹn bá ti ń wọlé ẹ máa pín láàrin ara yín ìlú yẹn irú ìlú tí ọba ní plánù ni wọn ní àwọn kan tí wọn kóra wọn jọ tí wọn máa jẹ nǹkan àwọn èèyàn péréte wọn máa jẹ nǹkan ọ̀pọ̀lọpọ̀ èèyàn àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn ó sì máa san náà ní tí wọn bá ti wá fura pé àwọn kékeré kan ní jẹ nǹkan àwọn tán kan bá ti kígbe inú wọn ó gbé ẹni tó kígbe jù ẹ̀wọ̀n àwọn tó bá kù tí wọn ò gbé wọn wàá lọ pera wọn jọ padà wọn wàá wà nǹkan kékeré tu àwọn tí wọn ń pè lólùyà ìyẹn àwọn mẹ̀kúnnù wọn ò fi tù wọn lójú náà náà bá dákẹ́ wọn ò tún kọ̀yìn wọn síra wọn planning gẹ́ẹ̀tẹ̀ èmi ò kò yé mi sá gẹ́ẹ̀tẹ̀ àṣà àgbọ̀dọ̀ sọ̀rọ̀ pásítọ̀ ẹ kú kalẹ̀ sà. mo kì í ẹ kú atótónu ìyàtọ̀ wà nínú the position of leadership àti leader. tí a bá sọ pé ẹnìkan wà ní ipò olórí àti olórí ó yàtọ̀ pátápátá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ipò olórí ni wọn hùwà olórí tàbí tí wọn ìṣe olórí torí pé gbogbo wa pátápátá lolórí níbi tí a wà ẹni tó wà nínú ilé tó jákọ̀bí olórí ni nínú iṣẹ́ tó yẹ kó ṣe lórí àwọn yòókù àwọn tó jọ ọmọ ẹ̀yìn náà ó ní iṣẹ́ tó ń ṣe nínú ilé olórí ni iṣẹ́ tó ń gbé sábẹ́ rẹ̀ ẹni tó jẹ́ head of community local government olórí ni níbi tó wà ẹni tó jẹ́ local government chairman olórí ó ní responsibility like I used to say every position requires a duty every duty a responsibility and every responsibility an obligation bó ṣe tó bá ti jẹ́ pé èèyàn occupy position olórí ṣùgbọ́n tí ò ní attributes àti characteristics olórí kò ní mọ bá àti darí bá àti wùwà olórí because àwọn nǹkan tó bá olórí mú yà pọ̀ gan èkíní olórí gbọ́dọ̀ empathize ní pé kó máa fara rẹ̀ sípò àwọn èèyàn èkejì olórí gbọ́dọ̀ máa gbé ìgbé ayé pẹ̀lú àpẹẹrẹ kó máa fi good example lélẹ̀ ẹ̀kẹta olórí gbọ́dọ̀ lè coordinate gbogbo àwọn tó yíká tó kójọ láti lè mú wọn ṣiṣẹ́ to their full capacity láti lè deliver according to the vision fún ìlọsíwájú àti ìtẹ̀síwájú ìlú olórí gbọ́dọ̀ rí pé gbogbo àwọn tí ń bẹ lábẹ́ wọn ò ní ìnira àbí ìdààmú olórí gbọ́dọ̀ lè fi ayé rẹ̀ sílẹ̀ láti lè tako gbogbo ohun tó lè mú ìdààmú àti ìnira wá kó lórí sì ní ọkàn àti fìyà jẹ ẹni tó bá ń ṣe àìṣòdodo ní abẹ́ rẹ̀ olórí ò gbọ́dọ̀ ṣojú ṣáájú bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ ṣẹlẹ́yàmẹ̀yà olórí ò gbọ́dọ̀ fọmọ kan nìkan olórí gbọ́dọ̀ mọ fikùn lukùn lójoojúmọ́ pẹ̀lú àwọn èèyàn láti mọ tán fẹ́ olórí ò gbọ́dọ̀ mọ pín ire kó sì láàre bẹ́ẹ̀ ọba ti ní gbogbo eléyìí tó sì wà ní ipò olórí ọ̀daràn ni ó jẹ́ ìdí ní tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kẹta ń rí nítorí pé gbogbo wa ẹni tó lọ dìbò olórí ni nítorí pé olórí ni pé responsibility mi ni pé kí n dìbò kí n sì kú òǹbẹ bó bá lọ dìbò tó jẹ́ àpótí kò wọ olórí ó sì wà ní ipò olórí tí gbogbo wa bá rí pé olórí ni gbogbo wa pátápátá tàbí ibi tí mo wà olórí ni wá mo sọ kí nìkan ní àná wọ́n ní kí àwọn tí tó ṣì pé kán lọ mọ gba owó kán mọ fọkànlẹ̀ fún 50,000 federal government wọ́n sì tún gba 500 lọ́wọ́ wọn olórí ni níbi tó wà yóò sì fìyà jẹ àwọn tó tún wá àwọn tí ò ní tẹ́tún ní wọ́n gbọ́dọ̀ san 500 owó dátà ṣé ẹni tó fi ọ́ sípò láti ṣiṣẹ́ kò fowó dátà lẹ̀ ayárípa àwọn olórí nìyẹn àwọn olórí kan àwọn tí wọ́n wà ní ipò olórí tí wọ́n lè wà olórí everybody but the moment gbogbo òde ara gẹ́gẹ́ bí olórí ibi tá a wà as a leader where we are ẹ rí i pé àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀ rẹ̀ olórí gbọ́dọ̀ mẹ́pọ̀ gbọ́dọ̀ punctual èmi ní kí n kọ́kọ́ dé mo gbọ́dọ̀ tètè dẹnu iṣẹ́ mi torí iṣẹ́ tó ń gbé fún mi gbọ́dọ̀ ṣe ìwà tó lórí gbọ́dọ̀ wù nìyẹn but the point in this country is this ni pé we have positions fún olórí ṣùgbọ́n àní olórí lọ títí in every sphere of life kò sí olórí because responsibility olórí ló fún ní obligation láti lè deliver kí ni delivery tó fẹ́ dẹ̀ fẹ́ ṣe ó ní pé kó mú ayé dẹrùn fún àwọn èèyàn gbogbo tó bá ti lè tako ìdẹrùn ayé olórí gbọ́dọ̀ tako torí pé ìlérí tó lórí ṣe níbi tó wà ó ní pé á dáàbòbò ẹ̀mí àti dúkìá gbogbo èèyàn bí ó bá sọ hospital ẹ̀mí ó ṣòfò bí títí ó bá dá ẹ̀mí ó ṣòfò bí petrol bá wọ́n ó ti di ẹ̀mí lọ́wọ́ olórí gbọ́dọ̀ rí pé ìgbé ayé èèyàn rọrùn ní hospitals olórí kì í sí olórí máa gbé olórí nígbàwọ́ ni wọ́n ní àwọn onígbàwọ́
báwo bá gbà owó ń gbọ̀wọ́ àwọ̀ àtẹ àwọ̀ àyà ìtumọ̀ ẹ̀ ní pé there are specializations in every sphere of life ẹ wo bí táwọn ẹ̀ ní ìsìn àwọn tó wà ní di microphone kọ́ mọ̀ ṣe microphone kọ́ mọ̀ sọ̀rọ̀ olórí ni wọ́n níbẹ̀ wọ́n bà iye program jẹ́ nìyẹn so wọ́n wá sọ pé chairman ló fà á ṣé chairman ló ní kí microphone mọ̀ ṣiṣẹ́ everybody has a responsibility ẹni tó yóò gbálẹ̀ bíi bí ó bá gba dust ni ó wà mú wa olórí ni lórí ilẹ̀ gbígbá ṣùgbọ́n torí pé kò ṣiṣẹ́ rẹ̀ àwọn tó ní asthma tán bá wọ bí wọ́n lè dáràn wọ́n lè gbẹ́mìí mi kò sì mẹ́pọ̀ ló ń pààyàn so ìsìn tó fi different bẹ́ẹ̀ ni pé everybody wọ́n súnmọ́ wọ́n mọ responsibility wọn mo dẹ̀ ṣe then gẹ́gẹ́ bí olórí kò sí ojúṣàájú ẹ̀yà àparò kan ò ga jura wọn àfẹ tó bá gorí ebè wọ́n ti ẹ̀ fẹ́ ebè lẹ́ẹ̀gan fún yàn láti gùn wọ́n ní zero tolerance níbi tó lórí ti ń ṣiṣẹ́ fún impunity and recklessness but wọ́n bí yìí the chances of getting away is too wide ẹ̀rọ chairman wọ́n ní the chances of getting away kò ṣe pé kò sí èèyàn bú London kò sí èèyàn bú America kò sáwọn tó máa lọ yìnbọn tàbí tí wọ́n lọ jí nǹkan wọ́n ti fọ́ lémi rí tán gbé cameras kan ṣe everything London gbà mọ́ wà ní Portland Road so kò sí pé kò sí èèyàn burúkú mẹ́ ṣùgbọ́n wọ́n mú wọn chances of getting away is low very low but níbi the chances of getting away ọ̀fẹ́ gbangba ni olórí ní ṣòro gbogbo wa sì lólórí. nígbà tí. honourable speaker ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ nítorí tí ààrẹ ní àwọn fẹ́ fún àwọn èèyàn kan lówó tẹ́ bá rántí owó tí kọmíṣọ́ Babalọ́lá lé kiri gbà yẹn. bẹ́ẹ̀ni ní ìṣe mọ̀mọ́ yẹn ti rí gbà. èmi ò tiẹ̀ fún ọkọ lẹ̀ ṣàpè gbogbo ara rẹ̀. ẹ mọ̀ tí wọ́n ṣe wọ́n wá kó fọ́ọ̀mù kan fún wa bíi 500 wọ́n wá ní àwọn èèyàn yẹn ọ̀sánwó kankan wọ́n ṣàgbà bíi 115 lọ́wọ́ àwọn èèyàn yẹn wọ́n rí owó wọn rẹ̀ jẹ́ wọn rómìnira dì sí i wọ́n dẹ̀ gba bíi 1,500 15 lọ́wọ́ èèyàn 500 wọ́n dẹ̀ promise wa heaven and earth pé àwọn èèyàn wa àwọn wá ní àwọn tí a gba fọ́ọ̀mù yẹn fún ìyá onírú ìyá aláta ìyá tí ń ta kerosene ìyá ẹlẹ́kọ̀ọ́ ìyá tí ń tògì àwọn tí ń tewé àwọn eléwédú àwọn ni wọ́n tún wá gba 115 lọ́wọ́ wọn nígbọ̀ ya wọ́n fàkáǹtì hàn wọ́n náà ti lákàǹtì o nígbọ̀ ya wọ́n láwọn kan ò lákàǹtì a sì gbọ́ pé ìjọba ń sanwó kan àwọn ìyá àwọn òrówó gbàdì sí i sáwọn yẹn náà tún wá réèkì àwọn èèyàn gbowó lọ́wọ́ wọn ni àbí kí ni ìtumọ̀ yẹn. réèkì náà ni èyí tó ń ṣe lọ́wọ́ ní mínísítírì kan tí mi fẹ́ dárúkọ 500 náà ń gbà lọ́wọ́ èèyàn wọ́n ní owó dátà ṣé àwọn tó dálẹ̀ ò fi owó wọn sọ fún pé kán fún owó dátà lẹ̀ àbọ̀wọ́ ẹni tí ò bá san owó dátà wọn ní capture of picture ẹ̀ ẹ ti máa rí pé kò sí olórí kankan níbi kankan mọ́ tí ò bá sì ti ṣe if I don't see myself as responsible for something níbi tí mo wà tí mo pé ìgbọ́nú tí mo wà wọ́n ní mo gbálẹ̀ ní kílẹ̀ yẹn dẹ̀ máa mọ́ kó máa mọ́ olórí ni mí níbẹ̀ tí n bá ti ríra mi gẹ́gẹ́ bí olórí tó ní ojúṣe gbogbo ó dàrú pátápátá ni so in the community and the country where we belong to we are all very recklessness ẹ wọ every sector. nínú punch. bí Mọ́gàjí Ìdòwú Ibrahim ọmọ múra lẹ̀ àwọn tó gbowó lọ́wọ́ tàwọn èèyàn wa náà gbowó lọ́wọ́ àwọn ìyá yìí láì fún wọn tí wọn ò rí nǹkan kan gbà mọ́ kí wọ́n bá wa dọ́wọ́ àwọn ìyá yìí padà àwọn ò kígbe wọn fún gbogbo ayé o nígbà bá gba 1,500 lọ́wọ́ èèyàn 500 àwọn ìyá tí ó jẹ́ pé ẹlòmíì ya owó yẹn ni ẹlòmíì ó sunkún ó wá káàkiri ó dààmú ó fẹsẹ̀ rìn torí owó yẹn ó dẹ̀ kówó yẹn lẹ̀ ẹ̀yin tẹ́ ẹ ti rí jẹ sẹ́kù tẹ́lẹ̀tẹ́lẹ̀ súnmọ́jọba ẹ dẹ̀ gbowó yẹn ẹni federal government ló gbé yín kalẹ̀ àwọn náà kó fọ́ọ̀mù yẹn fún yín kínní kan àwọn ọ̀dà akọ wọn o gbogbo ayé ó sì mọ̀ wọ́n lọ́rọ̀ àfa ń bẹ́nu wọn pásítọ̀ ń bẹ́nu wọn á dà akọ wọn o. ẹ ti ẹ̀ dùn náà bí mo ti ń wo picture yìí ìlú òyìnbó nìkan náà ti máa ń ṣèfù tí wọ́n dán báyìí ni. ẹ sà ìbò pé ọkùnrin náà lọ bẹ nígbà tí mo rí picture lẹ́kan I was also wondering. ó bẹ̀ kẹ́sì ń dẹ́gbẹ̀rẹ́ ló dẹ̀ bí ọmọ ọwọ́ yìí. bàbá àti wọlé mi ti sọ mo ní ojú ìkú. gbọ́dọ̀ tí mo kankan bí kò wú bí. mo lójú ìkú mú. Everything just clear off ẹ jọ ń fẹ́ lọ ṣe correspondence wa lókè òkun ní ara kò tí ì yá. yọ táwọn bá ti dé kèmí lọ ṣe correspondence. ọ̀nà ọkọ̀ abúlé wa láti ẹ̀ mórí ikọ́
ẹkúlẹ̀gbẹ́ akọrin ni yín. I can see everything turning around. Oya o turning around. Oya turning around for my good. I can see everything turning around. Oya turning around. Oya turning around for my good. He's such bad law. Well, you people have no choice. I'll be the one to approve the next person that will join our international correspondents there. Because we need someone to join the other correspondents there. So I'll be the one to assign it. ẹ sì mọ fanugbọn ó fanugbọn ó sì fanugbọn tó bá fẹ́ lọ ẹni tí a lè fanugbọn lè lọ. ọ̀rẹ́ olùsùkà ni ẹ tí ó bá fárùn gbọ̀n ò lè lọ. ẹ bá sì parí ó lè lọ ẹ bá tó parí ó lè lọ. àwọn bọ̀dá láti ti wà disqualify mi àwọn fẹ́mi babalọ́lá wọ́n ti wà disqualify. fẹ́mi ò tí ì parí pọ̀ fẹ́mi ò tí ì parí pọ̀. Well, thank you for your observation, Honourable Speaker. mo fẹ́ fi nǹkan kékeré kún nínú Punch níjọ́ Thursday nínú editorial content wọn the only thing that wò níbi second editorial content wọn ni pé kì í ṣe pọ́blẹ́mù àìríjà àìrímu gan la ní láfíríkà but pọ́blẹ́mù leadership wọ́n wá kọ̀rọ̀ lé lórí ẹ wá wo bí tá à ń sọ̀rọ̀ nípa yìí ní tó mú àwọn tán fi mọ́yán lórí ni pé àwọn ní adarí rere tẹ́ bá wo nǹkan kan nípa wa lápá bíi the way tí adarí wa ṣe mọ̀ ń jáde ṣe ń pa bílí pé leader ó mọ yìí má jì ní ó dẹ̀ ní àwọn nǹkan tán mọ̀ ń wò mọ́ yẹn lákòjọ kódà nínú ìlú kan tó lè sọ pé ẹni afẹ́ fi jẹ chief wọ́n ti rí àwọn ànímọ́ kan tó ní ibi tó bá gbogbo ẹ̀ jẹ́ ni pé à ń sáré owó jù eré ń dà especially owó à ń sáré eré jù lápá bíi so either by hook or by crook a fẹ́ make it so àwọn yẹn wá rí pé ipò adarí yìí ibi tó dùn dáadáa ni wọn kúkú wá ṣe nǹkan kan mọ́ owó ni gbogbo wọn wá ranjú mọ́ láti lọ ilé ò jẹ́ kán lè discharge duty wọn gẹ́gẹ́ bá a ṣe fi. àtàwọn táwọn sálẹ̀ náà bí adarí. gbogbo wa àtàwọn tán fún lóore ọ̀fẹ́ pé ókè o ṣé bá ti àwọn kan sókè ni àwọn tó wà lókè yẹn wọn lè dá gbogbo ẹ̀ ṣe wọn àná ò yan àwọn kan jẹ́ pé ní ìpè sẹ́kítọ̀ kọ̀ọ̀kan o ìwọ ló ṣàṣojú bí o ìwọ ló ṣàṣojú bí o gbogbo wa yìí àwa wo nǹkan mímọ́ ju pé àdá bó la ṣe lówó àti ẹ̀wà fẹ́ mọ mẹ́tọ̀dù wo láfẹ́ fẹ́ fi rówó mọ́ kí nǹkan ẹ̀ sá ti bọ́ sápò wa a ti promote ní tí ò yẹ ká promote àwa di value wa gangan tán mọ̀ wá mọ́ eléyìí ṣàkóbá wa pàápàá jùlọ lápá bí tá a wà yìí. ìròyìn àkọ́kọ́ tó wà lọ́dọ̀ tèmi ń bì òun náà ni pé tẹ́wárùbá náà ò níròyìn aníròyìn o wọ́n ń bi Àgídìgbò léèrè pé ǹjẹ́ monitor autonomy local government pé àbí akàn sọ́njò ní àsìgbẹ́nu kúrò ń bẹ̀ ni pé àǹfààní monitoring team Àgídìgbò most especially sókàn wá lórí autonomy local government ǹjẹ́ wọ́n ń tẹ̀lé àbí àwọn local government àwọn grassroots wọ́n jìyà ń kú náà ni nígbà bá ti kígbe tá a dákẹ́ tá a monitor nǹkan kan mọ́ tá a sọ nǹkan kan pa rẹ̀ mọ́ àwọn tí wọ́n ń ṣèbàjẹ́ náà mọ̀ jẹ lọ ni ǹjẹ́ monitor autonomy local government ìbéèrè àkọ́kọ́ látọ̀dọ̀ aráàlú nù. ó ṣeé ṣe kó ra difficulty díẹ̀ báyìí láti lè monitor nítorí tí gọ́ọ̀mẹ̀ntì sọ wípé láti mọ direct owó wọn fún wọn ló máa tó oṣù tó ń bọ̀ tí ẹ̀yìn October ni wọ́n ṣẹ̀ tó máa ro allocation wọn gbà wọ́n nítorí àwọn làkúnà kọ̀ọ̀kan tó wà nínú ẹjọ́ tán dá so léwà pé tí October bá lọ tán ìgbà yẹn á bímọ torchlight wa láti lè wo activities local government but for now ibi tán tí wọ́n ṣe ń ṣe é bọ̀ látẹ̀yìnwá náà ń ṣe títí ó fi dóṣù kẹwàá. ṣe ìsọ̀rọ̀sí àti ìhùwàsí a máa ṣàpèjúwe irú ẹni téèyàn jẹ́ ìsọ̀rọ̀sí ìhùwàsí a máa ṣàpèjúwe irú ẹni téèyàn jẹ́ algon ní federal wọ́n sọ̀rọ̀ pé ohun tí Ọ̀yọ́ state algon ṣe tálẹ́wọ̀n dẹ́gbẹ́lẹ̀ wọ́n ló reckless wọ́n ní ò nítumọ̀ wọ́n ní kò sí dáa. ọmọ burú ju kò ní túmọ̀ lọ reckless ẹ máa ṣe kò ní túmọ̀ nìkan dábàá náà yẹn wà reckless ìwà ọ̀bàyéjẹ́ ni wọ́n ló wù ọ̀bàyéjẹ́ ìwà aláìbìkítà ìwà abọ́bàjẹ́ ọ̀kàn mi àbí tó ń pè reckless kan. tó ń pè reckless ó wà nínú pépà lánàá tí wọ́n gbé jáde bẹ́ẹ̀ wọ́n láwọn sì monitor the development tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ state how can you have an autonomy and now relinquish that autonomy pé ẹ wo ìfẹ́ jọ̀gá ìfẹ́ wà nípò ẹ jáde mọ́ wà lábẹ́ yín kí n mọ̀ ṣerú lọ títí
it's not the problem of the government but the problem of the people that are saddled with that responsibility. àbí bó o lẹ́tì fún mi ní nǹkan pé gba ipò lórí rẹ̀ tí wọ́n sọ fún yín pé ẹ wá ìfẹ́ dolórí ẹ ṣáàjẹ́ mọ́ wà lábẹ́ yín lọ kí n mọ̀ ṣe títí ayé owó tí wọ́n bá kó fún wa nìyẹn sáà mọ́ kó dání ẹ mọ́ fún mi díẹ̀díẹ̀. The word reckless tí wọ́n lò ó describe so many things under the word reckless. Tẹ́ḿbálì hàn reckless ó ní wọ́n sọ pé òlóye wọ́n lè sọ pé àìmọ̀kànmọ̀kàn wọ́n lè sọ pé oníwà bàjẹ́ wọ́n lè sọ pé àìlò gbogbo nǹkan báwọn ó wà under the word synonyms ẹ̀ nìyẹn not the word reckless. So but nothing has been done yet. The government has set up a committee in Oyo State, for example tí mo mọ̀, and tí wọ́n dẹ̀ wò pé the outcome will soon come out. But you see, for the local government chairman to not come out and preempt what the government wants to do and ti jẹ́ kí government sọ̀rọ̀ ó wà tantamount to recklessness náà tí wọ́n sọ yẹn. So we are monitoring. I monitor what is going on very well, and also nationwide, because some governors are not privy to it, even though some of them have reasons. Nítorí àwọn tó ti ṣẹlẹ̀ antecedents tó ti ṣẹlẹ̀ láyé ìgbà táwọn tíṣà òrówó gbà táwọn local government chairman yẹn, you know the way tán fi ń choose local government wọ́n táwọn pè leadership náà nìyẹn. Ìwọ tó wà ń pò leadership tó you are in the position of leadership, you are not a leader. That is what it means. Recklessness náà ló máa wà, impunity náà ló máa wà níbẹ̀, ìnákúnà náà ló máa wà, caring and sharing òun náà ni ó máa wà. Tẹ́kọ̀ tó bá ti dé báyìí kẹ́ ṣe àìkáwọn bàbá alágbádá ti dé ẹ kí n lọ local government ní kẹ́mọ́ ohun tó ṣẹlẹ̀ tó bá ti dé bá àwọn kan ti dé báyìí wọ́n á pín owó nu ìrànlọ́wọ́ ètò bá kù náà ni wọ́n tún láwọn fi ṣe project tí ò nítumọ̀. So one of the reasons ní táwọn governor náà fi ẹja kẹ́ńgbà yẹn àwọn náà ní reasons wọn, but now we are going to look at it together. How do they manage it effectively? Ṣé checks and balances máa wà from the state? Is the autonomy going to be total or is it going to be a half or partial? Àwọn kan tí wọ́n ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí ní federal government náà ń ṣe tiwọn, state náà ń ṣe tiwọn, but most of the local government are silent. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn chairman local government wọ́n lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá lọ interview wọn wọ́n lè sọ̀rọ̀ ìsìtẹ́ fi lè sọ̀rọ̀ ní pé ẹni tó fi wọ́n bẹ̀ ẹ̀rù ń bà wọ́n, because most of them are not there by popular votes. That is the truth. Winner takes it all ní political party bá wà ń ta ló máa win gbogbo ẹ̀ ẹ̀dẹ̀ ìdìbò aṣáàrí state kan tó yẹ pé during the local government election chairman ló ń gbàpò tí kiri ń bẹ̀ ni tó ń gbàpò tí méjì ní ẹgbẹ́ bẹ̀ nínú márùn-ún méjì ní ẹgbẹ́ bẹ̀ nínú mẹ́fà lọ́lọ́ di yòókù nínú lẹ́ni. You know, these are kind of the things to justify position tẹ̀lé gangan, and who must come to equity must come with clean hands. So who amongst them no come with clean hands? So that is why àwọn gan ní authority wọn ní kò ṣe pé bó wọn ló gbé wọn débẹ̀. So àwọn gangan wọ́n easy fún wọn láti rí ikú iṣẹ́ tàbí láti dúnkokò mọ́ wọn wípé ẹ lè ṣe báyìí lè ṣe tọ́wọ́n mọ̀ pé àwọn gangan come with clean hands. Ọ̀pọ̀lọpọ̀ náà dìbò fún ordinary ward chairman àbí kí wọ́n ti ń pè ní councillor. Kéèyàn tó yan councillor ẹ wo ládùúgbò yín kí ló ti ṣe, àwọn ìrànlọ́wọ́ ló ti ṣe, àwọn ìwà wo ló ní kílẹ̀ bí wọ́n wù wá, àwọn antecedent wo ló ní, èèyàn mélòó ló ràn lọ́wọ́ ńgbà tí ò tí ì dépò. Ṣé bámúbámú ni mo ṣe kẹ́ tó yànyàn ẹ wá mọ ọmọ kan tó ń lẹ́kọ̀ọ́ kiri ládùúgbò tó yẹ pé òun ló ń jápò tí ẹ torí pé òun ló mọ tọ́gì ṣe jù ẹ wá fi ṣe councillor tà ẹ wá ló fẹ́ deliver. How will he deliver? So àwọn olórí ni o, àwọn èèyàn gángan lólórí o tí wọ́n ní àṣẹ lórí ìbò tí wọ́n ṣe ń ṣekúṣe àwọn náà olórí ni wọ́n kí wọ́n fi ṣe. fọwọ́n bí wọ́n bá lọ́wọ́ ẹ sọ̀rọ̀. wẹ́ẹ̀ lórí nǹkan tí wọ́n sọ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ṣé àpẹtọ́ bá máa yan adarí wọ́n á wo bó àti máa ṣe bo ẹni àti ládùúgbò tó wà ní o láàrin ìlú ni o wọ́n á mọ bó ṣe jẹ́. mo sọ ń gbà kan yín pé ìgbà tí òṣèlú fẹ́ bẹ̀rẹ̀ níbi tẹ́ ẹ wà yẹn gangan ní UK ńgbà tó fẹ́ bẹ̀rẹ̀ ìgbà táwọn Roman Catholic dé wọ́n sọ pé ẹni tí ò bá ti sí nínú ìjọ àwọn ò ní lò ní tó fa Protestant ni tí wọ́n fi dá communion Anglican sílẹ̀ pé ok tó bá ṣe pé yẹn náà ni ẹni tí ó bá ara lẹ̀ lọ́dọ̀ tí a náà tó o bá ti wà láti ṣọ́ọ̀ṣì táwa náà bá dálẹ̀ ọ̀ lè lọ torí nígbà yẹn gan kó ní pé wọ́n lè fún yín ní lẹ́tà yìí pé lágbájá báyìí a yàn ọ́ o wá lọ jẹ́ nǹkan báyìí láti ibi tẹ́ ẹ ti ń ṣe jọ́sìn ni wọ́n ti kọ lẹ́tà fún yín pé irú èèyàn tẹ́ ẹ jẹ́ ní o báyìí lẹ́ ṣe jẹ́ o ipa tẹ́ ẹ kó láàrin ìjọ ni o bọ́ kò sí yẹn mọ́ o ìgbà tí a wọ 1648 wọ́n da gbogbo ẹ̀rú ipe ẹ tó bá ti ráàyè ní kó sá lọ ẹ̀yà tó gbọ́dọ̀ wà láàrin church àti politics ẹ má kó gbogbo ẹ̀ pọ̀ wọ́n dẹ̀ ṣe meeting wọ́n dẹ̀ sign treaty yẹn ní 1648 gbogbo ẹ̀ dẹ̀ dàrú ló di pé anybody la lè mú pé kó wà ń bẹ̀ anybody la lè mú kó wà ń bẹ̀ iná ló sún wa débi tá a dé for example pastor sọ̀rọ̀ pé councillor tó jáde tó
bí àwọn èèyàn jáde láàrin ìlú tẹ́lẹ̀ rí ẹnìkan tó wù yín láti dìbò fún ńgbà àwọn ò bá fún tíkẹ́ẹ̀tì ńkọ́ ilé tó bá sì wálẹ̀ náà gbogbo ọ̀ sì máa jẹ tẹ bá dẹ̀ dé tẹgbẹ́ wọn nìkan ló wà nílẹ̀ ní sẹ́gbẹ́ pọ̀. ẹgbẹ́ pọ̀ inú mi dùn bẹ́ẹ̀ sì sọ pé ẹgbẹ́ pọ̀ ṣùgbọ́n ẹ má gbàgbé pé ẹni tí ó bá lọ bí ìbò Nàìjíríà yóò sin gbẹ́rẹ́ o yóò sì gbé oògùn àlùwò lọ́wọ́ o torí pé tí wọ́n bá ní kẹ̀kẹ́ sápá bí téèyàn bá dá wọn lò ẹni tí wọ́n lè fi ṣèyàn o wọ́n lè mọ lùyàn lójú ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ o wọ́n mọ fojú sí yàn lọlé o ṣe pé ọ̀rọ̀ bó Nàìjíríà ọ̀rọ̀ bó tó ṣe pé èèyàn ó múra tán ni o so tí wọ́n bá ń sọ fún yàn gan pé lágbájá báyìí nìkan ṣe dì bẹ́ẹ̀ nìkan especially local government ok alága jáde ó gbé àpótí ìbò ó lè mọ̀ fún ojú méjì lọ́nbì ẹ̀kọ́ mẹ́ta wọlé ta lẹni tó lágbára láti sọ bẹ́ẹ̀ nìyẹn pé ẹjẹ́ àdàpótí ìbò padà yìí tí wọ́n sọ yẹn ò dá ẹnìyẹn ò ní délé ńjọ́ yẹn o so gbogbo orú eléyìí ló wà lẹ̀ làwọn èèyàn nínú ẹ̀rù làwọn èèyàn fi ń dìbò mo fẹ́ lè sọ pé ní gbogbo local government election àtẹlẹ́yìí tí wọ́n ṣe lọ́sùn ní February tẹ́ ẹ bá kó àwọn èèyàn jọ pé nítọ́ lọ́hùn ẹjẹ́ àjòkò ẹjẹ́ àdìbò ní gidi bó ṣe káàdì tá a lè dìbò fún bóyá lẹ́ fi rí yànnú gbogbo wọn tí wọ́n fà kalẹ̀ táwọn èèyàn lè sọ pé ẹjẹ́ àfọgbẹ́ àtàdìbò bíkọ́ àmà ti ṣe bọ̀ wọn pé wọ́n lè kẹsẹ̀ já àmà ti ṣe bọ̀ wọn pé kò sí nǹkan kan tí wọ́n fẹ́ fà wá ìbò tán ti di àtìmọ̀ wà tí wọ́n wù bọ́ ta ni ó wà ẹgbẹ́ ta ni ó gbé Jacob dìde kò sí àwọn ọ̀rẹ́ rẹ kéré ìwọ̀nba ọ̀rẹ́ tó tún ní gan wọn tó takora wọn so it's a problem ọ̀dìgbà tá a bá tó padà sí ìwáṣẹ̀ bó ṣe ká mọ yànyàn láàrin ara wa ìgbàlá tó máa nítumọ̀ ń bí. sẹ́yìn ló jẹ́ kí èsì gómìnà yín ó jí àpò ráìsì 70. bẹ́ẹ̀ni ṣé ẹ mọ̀ pé ńlá gidi nìsí pé irọ́ ni o àwọn òjì nǹkan kan pọ̀ nígbà tí ọkà fọ́dì ṣiṣẹ́ rí pé ó korí bọnú ní oúnjẹ tí wọ́n ní kó fún aráàlú pé òkè lágbájá o àti kó oúnjẹ fún ọmọ kó lọ ẹ̀kọ́ kó yẹn wọnú pálọ̀ tí iná mi bá wí. ẹja rẹ ti ń sọ̀rọ̀ ẹ̀yìn stúdíò ẹja rẹ ti ń sọ̀rọ̀ sẹ́ẹ̀sùn ní. mi bá wí ṣé ẹ mọ̀ pé Àtíkù ló kó bá gbogbo nǹkan yìí ló sọ̀rọ̀ kan gbà kan Àtíkù sọ ó ní bórí bá ti rà gbogbo ara náà ló rà mi wàá mọ̀ túmọ̀ rẹ̀ Àtíkù sọ ẹ̀ ó sọ lé èbó ni mi mọ̀ ẹ̀ pé mi náà ti di alájọ. ok kákùlù ẹ̀jápù ọ̀sùn bẹ́ẹ̀ yẹn ó ṣe èbó ń sọ. ṣé kákùlù ẹ̀jápù ọ̀sùn bẹ́ẹ̀ yẹn. ìpè yẹn bíbí ká níbi tẹ́ ẹ ta rí ní sí ti lọ pọ̀tí ó sàní bórí bá rà ó ní gbogbo ara náà ló ti rà ìtumọ̀ yóò bá nǹkan òye mi náà. ṣé comrade àti pásítọ̀ ẹ̀dá pẹ̀já wọlé ìjà àríká tó máa lọ ṣé àìfún aráàlú láàyè láti yẹn tó wù wọ́n ìní máa ń mú kí wọ́n dìbò yẹn nìkan kí ṣèjọba rẹ̀ ọmọ tẹ́ wọn lọ́rùn kí wọ́n fìbò lé kú ò kí àwọn olóṣèlú ńgbà tẹ́lómi bá ṣèjọba lọ tán lẹ́yìn ọdún 4 káwọn olóṣèlú ó tún wá padà gbé e wá pé káràlú ó tún padà dìbò fún ẹni tí wọ́n fìbò lé kú ò ṣé ní máa fà á tí ó fi dàbí pé kò sí èèyàn mọ́ láwọn ìpínlẹ̀ yẹn. Ọ̀ṣun àti Èkìtì ló. ẹ máa gbọ́ ẹja ṣe báyìí èmi ó dìfẹ́ǹdì àárín yẹn. wọ́n lè má lè ṣé o yàn. mọ̀ pé ó pọ́sibú yìí pé kéèyàn jẹ́ ọmọ burúkú kọ́dẹ̀ lé ọmọ burú yẹn kúrò kó wá wò pé ó lọ ṣe internship níbì kan. internship bò ó. àbọ̀lọ̀ kẹ́kọ̀ọ́ yes that's your wrong. àbọ̀lọ̀ kẹ́kọ̀ọ́ àbí òye ìwà rẹ̀ yé. ìyẹn máa ń jọ́ mo nínàkúnà tí wàá ronú kí wàá kàkà yìí sì dìde ń tọ́ bàbá mi lọ. bàbá àwo ló ní. bàbá àyà when the time comes. ọ̀nẹ́sì àyè ronú pé wàdà máa ń wà. àti bàbá àtọmọ èwo yàtọ̀ àti bàbá àyà. ṣebí tí bàbá ṣekù náà ló fi lọ́mọ lọ́wọ́. àyè ronú pé wàdà máa ń wà o tó bá wà ẹ wá jẹ́ àwòrú ẹni ẹ̀ pé tí a bá ti gbá ẹni àdẹ̀lẹ̀ ariwo ti ronú pé wàdà o àti máa ṣe bọ̀ rẹ̀ ti wá dà báyìí a lè fún bò padà. ìdí tí ó fi lè ṣe bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ ń Kánò. ó pọ́nà mẹ́ta àkọ́kọ́ ni wípé ọmọ burúkú tiẹ̀ lé lọ tẹ àfojúsùn yìí fọmọ gidi míì tari pé ìyẹn tún burú ju ètò ẹ lé lọ. ọ̀hún òré yẹn rẹ gbẹ̀yìn wọn. ẹ̀sìn rẹ ló míì. ẹ wá padà find out pé ẹ kúkú lọ́mọ eré gan ta. ọmọ kankan mọ́ èmi ò gbà yẹn o ọmọ òkú èmi ò gbà yẹn. ara ẹ̀mọ́ ti sọ̀rọ̀ pẹ̀lú. Will you shut up in this house? That's the voice of the honourable speaker of the house. On no condition should you violate that order. Until 10 seconds, you are in trouble. With that until that you just said, you are in trouble.
The honorary speaker said, will you keep quiet? àgbàdo ẹ̀mú speaker bìí. àṣẹ láti òkè wá ni. Rest your back. Àbá yín gbé omi wá. Tí speaker bá dọ́ àlá yín kẹsàn-án kankan ló ṣẹ́kù. Can he laugh, sir? Can he laugh? eléyìí ò gbọ́ràn bí àwọn olóṣèlú tẹ́jọ́ mọ́ ìnáwó ti nẹ́nẹ̀kúnlẹ̀ eléyìí ò lè gbọ́ràn ẹ ti ń tẹ̀mí mọ́lẹ̀ làbí àga. Lórí pé kọ́ pé kí ọgbẹ́ kọ́dọ̀ akẹ́. Ìlú àtẹ̀yìn wẹ̀. ẹ ti ń tẹ̀mí mọ́lẹ̀ làbí àga. Example náà. èmi ní ìjọ bómi lè kan náà. So ẹ ti lift ẹ báàgò rẹ. ẹ báàgò ti lift ẹ rẹ. Ẹ báàgò lift ẹ rẹ. Ẹ báàgò ti lift ẹ rẹ. obìnrin yìí rọ. ọ̀rọ̀ burúkú ni o. tá a bá rí èèyàn mọ́ àmọ́ ọmọ èèyàn ló dífá fún àwọn ìpínlẹ̀ kan tó jẹ́ pé ẹni tó ti lọ tí wọ́n fẹ́ pè tàbí òrùlé lọ onáà tó fìlù gbà padà nítorí pé ẹni tí wọ́n kúkú fìlù gbé wọlé n kò san mọ́ náà. n kò san mọ́ náà. ó bójú wọn jẹ́. ó bójú wọn jẹ́ wọ́n gba àkùnrin èèyàn mọ́ eléyìí tó jí òpọ̀ tó ń tẹ́lẹ̀ tó jí. àìṣedéédé ara yín. kò tó pé nǹkan tó jí ẹ̀wọ̀n pé táwọn lè wọ́n mọ welfareist Nàìjíríà ni the man is a welfareist apani ATM. bẹ́ẹ̀ni yóò ta dispense ní ṣá. yóò ti dispense ní this ATM can no more dispense wọ́n fọ̀ ni. so èèyàn máa ń wọ́n. Òun rántí olórin kan bíi 35 years ago. Kí ló kọ? Àgbàná pé bẹ́ẹ̀ ẹ má sọ mí di bọ̀dá àpáwo. Ẹni rẹ ni ṣé ìwà tó kọ́ ọkàn bá tòun jẹ́. So number 2 náà ni wípé àwọn èèyàn tó ti wà poverty stricken tó ti wà ní ìṣẹ́ àtòṣì táwọn ọmọ jù wọ́n síbẹ̀ àwọn the elitist wọ́n ti impoverish àwọn èèyàn. Àwọn náà wọ́n tún dìde pé ẹni báyìí ní kẹtùn jágbe wa wọ́n wà tán ha owó wọ́n ha nǹkan fún wọn wọ́n àmọ́ ní wọ́n tún fi lùpàdé ẹ̀ padà wípé wá tún mọ̀ bọ̀ lẹ́ẹ̀kan sí i you see ó show society wa wípé society wa the world egalitarian kò ní mínì lọ títí nípa wípé a ní oríṣiríṣi àwọn èèyàn tí a lè bẹ̀wò tá a lè profile tá a lè fi sípò ẹ̀ ń bá ti lówó ní sẹ́rí corridor power ẹ̀ ń bá ti wà ń bẹ́ẹ̀ lọ Nàìjíríà ni oore ọ̀fẹ́ ni láti gbẹ́ lómi wọlé láti tawọ́ corridors of power it's like a mafia níbí wọ́n ti mọ́ra wọn ni so ẹni tó bá dẹ̀ máa ṣe bídì wọn náà ni ó ṣe àfẹnitórí bá kó yọ tó bọ́ bẹ́ẹ̀ lókù and it's real. kódà ṣe tv àjẹwà kọ̀ọ̀hún wọ́n mọ́ra wọn ni ṣé nǹkan ló gbé wa débi tá a dé. òun náà ni tó sún wa débi tá a dé ni pé a ti mọ lágbájá ó ti wà pẹ̀lú wa ti pẹ́ ìbámu sí. ọ̀dà ṣé bẹ́ẹ̀ láti máa bá a lọ. àbẹ́ ẹ̀kọ́ atúnfọmọ wá dípò. kò sí yàtọ̀. I don't understand. no ó máa change báyìí ṣẹ́rí mo nígbàgbọ́ kan yìí pé. kò ní o sì change. ẹ ṣe mo nígbàgbọ́ kan yìí pé understanding ti ń yàtọ̀ political understanding àwọn èèyàn ti ń yàtọ̀. but poverty ò wà yàtọ̀. poverty is increasing every day. òṣì pọ̀ sí ọ̀dà ní ìsìn tẹ́ ẹ sọ fún ọ táwọn ẹ̀ bá lọ tó gba ráìsì báwo ni bí wọ́n ti máa sáré pápápápápápápá àwọn onílé ọlọ́nà. Sherry, it is possible for me. Everyone know the 4 for 50,000. You say, $5 for the one. Sherry, it is not possible for me now. Early moon can was sort of making back, but you know me, where conscience me. I watched a play yesterday when a lawyer was given $20,000. Pé kó jọ kí ló lè ṣe. Ó dẹ̀ lóhun ti gbọ́. Ó wá nígbà tẹ́ni yẹn lọ tán. Ó nínú ó lóhun lè ba case ara òun jẹ́. And ó dẹ̀ lọ defend the case ó dẹ̀ wọ́n yẹn ní $20,000 àkọ́. Ó ní kó lọ mú receipt tó fi fún wọn. No, impunity náà nìyẹn. Ọ̀daràn lọ́ọ̀yà náà nìyẹn. Ọ̀daràn náà ni. You don't take it when you know you don't defend it. Oh, lè gbà kó wá kó sápò. Tí Bọ́lá Ìgè sọ yìí pé when they give you money 1999, 98, 99, ó ní ẹgbàá, ó ní bọ̀ kò gba conscience yín. Ó ní sáwọn pin dìbò ní ẹ̀kẹ́ ṣe sí lọ́ọ̀yà. No, ó ní sáwọn pin dìbì. No, lọ́ọ̀yà náà ló mú wá fún lọ́ọ̀yà. Ó lò fẹ́ kó wá sí court. Ó ní sáwọn pin dìbì ni ló fi pè wọ́n pin dìbì gbà. Ó ní tí wọ́n bá fún yín lówó, ó ní ẹgbàá owó yín náà ni. Ó ní bọ̀ ẹ má jẹ́ kó pa conscience yín. Wọ́n dẹ̀ selection lóòótọ́ edidẹ wọlé. ṣe pé ìyàwó àfáwọn. ṣé kò wá máa ń ra conscience wa pẹ̀lú báwọn yẹn wá sí ń gbà nǹkan. ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí ní pé ṣe rí. ṣé kò máa rọ̀ yẹ ẹ̀rí ọkàn wa. ẹ lè stop olóṣèlú láti mọ́ gbowó jáde ní time election
ṣùgbọ́n àwọn èèyàn wà nìkan wà kíá fún. owó ni ó fi lọ sí advert owó ni ó fi ṣe léyìí mọ́mọ́ èmi láìkè òyìnbó logistics àti miscellaneous àti logistics ibi tẹ́yàn ti ń jíwó ni. ẹ̀yàn mọ̀ bí n kò wó jẹ́ kábà ti lè pe nǹkan fún mi pé logistics tàbí miscellaneous ẹ ti dolówó nìyẹn. All right. Thank you for your contribution so far. We'll have to go on a quick commercial break. When we come back, the show continues right here. Akidibo 88.7 FM. lórí wòlíì ẹgbẹ́ ìta ìwọ òjò bàbá sójú orí afẹ́fẹ́. ó ṣe tó fẹ́ fòpin sí ìpọ́njú ayé gbogbo èèyàn. 72 hours with God September edition. ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejìlá kò yẹ o. affliction shall not rise the second time. látọjọ́ Friday 13 ní Sunday 15 September. gbogbo tó ti pa ọ́ lẹ́kùnrin. Jésù fẹ́ tẹ̀rí ẹ̀ bá. ó ní gbogbo ẹni bá farahàn tó ní nídìrí ìbànújẹ́ mọ́. a fẹ́ gbé ọ sókè nípasẹ̀ àgbà àwọn wòlíì rẹ̀. àwọn olórí ẹ̀mí ìlà ìjà kétúndé ọlọ́run sọ́bẹ̀. Adéyínká aláṣeyọrí Bídèmí Ọláọba Bridget Adénúbí Esther BBO Àtinúkẹ́ Adéfisẹ̀rí Májẹ̀mú wòlíì ẹ̀bẹ̀ta ìwọ òjò bàbá sójú orí afẹ́fẹ́ yóò máa ṣiṣẹ́ ìrìnsẹ́ lórúkọ Jésù. látọjọ́ Friday 13 tá a bá ti wọnú ẹ̀dúwà ìdájí lọ́jọ́ Monday la ó ṣorí ọ̀fẹ́ láti Ìbàdàn tó bá sì jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun Òṣègèrè ni ẹ máa bọ̀ kìlómítà 80 CAC Covenant of Mercy Májẹ̀mú àánú ìyẹn ní Mẹ́síkà lẹ́yìn àdúrà yìí gbàmígbà ogun jíjà rẹ̀ tó. ìjàgùdù òsínmọ́ kábàánilórúkọ jẹ́ fẹ́ lọ lórí káràkátà gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra mọ́tò ayọ́kẹ́lẹ́ ìrọ̀rùn tó fini lọ́kàn balẹ̀ tó dángájíá àbẹ́yìn tẹ́ ẹ fẹ́ tà á iléeṣẹ́ rédíò àgídìgbò ti ṣàgbékalẹ̀ ètò ìrọ̀rùn fún gbogbo ẹ̀yin aráàlú tẹ́ ẹ ní mọ́tò tẹ́ ẹ fẹ́ tà àbẹ́ ẹ rí mọ́tò tẹ́ ẹ fẹ́ rà ṣùgbọ́n tẹ́ ẹ ń bẹ̀rù alágbèédá ó yá ẹ kàn ṣẹ́ka àgídìgbò atọ́kọ̀ṣe pẹ̀lú àwọn àlàálẹ̀ ètò tí fini lọ́kàn balẹ̀ níléeṣẹ́ rédíò àgídìgbò bẹ́ẹ̀ làǹfààní san díẹ̀díẹ̀ tún wà tẹ́ ẹ bá ti wá ṣe tán ẹ pè sórí àwọn nọ́mbà yìí 07034229105 tàbí 08028714663 àgídìgbò atọ́kọ̀ṣe ọkọ̀ gígùn dìrò. ọmọ ìyá mi ṣó ti get. méjèèjì àti àtúnyọ̀sí àti àtúnyọ̀sí. kéré o kékulé ọgbọ́n kó sọ fún kókó kánà gbọ́ kóró fún ọbẹ̀ gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé bàbá àwọn ọmọ kéékèèké Oríyọmí Òkìkí ọmọ Amusa ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí bẹ́ẹ̀ làwọn ọmọ kéékèèké ṣàfẹ́rí rẹ̀ fún ìdí èyí ó ń la ṣe gbé ètò ayẹyẹ ọjọ́bí olóṣooṣù tí oṣù August lọ sí oṣù kẹsàn-án tí í ṣe September nígbà náà la máa ní méjì lọ́kan 2-in-1 event fáwọn ọmọ oṣù August àti oṣù September lẹ́yìn tí wọ́n ti láǹfààní àti dáwọ́ dùnú láyàjọ́ ọjọ́ ìbí wọn torí pé kí ni Alhaji Dr. Oríyọmí Òkìkí ọmọ Amusa gbọ́dọ̀ wà níkàlẹ̀ láti dáwọ́ dùnú pẹ̀lú àwọn ọmọ kéékèèké ó yá o gbogbo ẹ̀yin ọmọ August ẹ lọ rí ní sùúrù ká pa gbogbo rẹ̀ pọ̀ kéré gbogbo di September àtọmọ oṣù August àtọmọ oṣù September gbogbo wa náà lájọ láǹfààní àti dáwọ́ dùnú pẹ̀lú ra wa ní Sunday tó gbẹ̀yìn lóṣù kẹsàn-án dóní 29th of September dédé aago 12 ọ̀sán ó ní gbogbo ètò bẹ̀rẹ̀ tètè máa bọ̀ lọ́ọ̀rì já tíkẹ́ẹ̀tì fọmọ tiẹ̀ lóṣù kẹjọ àtòṣù kẹsàn-án pẹ̀lú 3,000 naira ẹgbẹ̀rún mẹ́ta owó náírà ní yàrá kìíní iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM má dúró lórí rẹ̀ rárá. fún àǹfààní ẹ̀yin tí ọ̀nà yín bá jìn àbí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ lè pe Mr. Lẹ́gbẹ̀gbẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08166526655 08166526655. àjọ̀dún ọjọ́ bíi tóṣù kẹjọ àtòṣù kẹsàn-án tọdún ní oníbejì ni o ó máa dùn kódà gbogbo máa kán sí i ó yẹ gbé bọ́dì. ìwọ náà ló ṣì kẹrin nínú iná ìléru. orin ọpẹ́ tòun ti yàn àtẹ̀rí láti tún bẹ̀rẹ̀ sí sẹ̀bíìrì láti kó àjọ̀dún owó lọ́dọọdún àti ìsìn ìdúpẹ́ lẹ́sẹ̀ nílé ìjọsìn wa Christ Expectant Universal Salvation Mission tó fi kalẹ̀ sí 5 Àfọlábí Adétóyè Street Akẹ́kẹ́bodè Wàsímì Báṣọ̀run Ìbàdàn pẹ̀lú àkòrí ẹnì kẹrin nínú iná ìléru ètò gbogbo bẹ̀rẹ̀ ní wẹ̀lẹ̀mù pẹ̀lú ìsọjí àràgbá yamuyamu lọ́jọ́ ajé Monday September 9 títí di September 12 láago 4:30 sí 2:00 Monday to Thursday Friday September 13 the night of praise látàgò 9 mọ́jú ọjọ́ kejì
kedere ọjọ́ ìsinmi Sunday nìsín ìdúpẹ́ gangan láago 10 òwúrọ̀ ọ̀pọ̀ òjíṣẹ́ Ọlọ́run ló ti wà níkàlẹ̀ bíi Bishop Michael ọmọbòrí owó Evangelist Yemi David Látàbúlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Israel Majesty ọba Reverend Adémọ́lá Olúgbìlé Fọlákànmí aládó ti adó àwáyè lórí adéǹkàlẹ̀ lábẹ́ olùgbàlejò àgbà chaplain prophetess Kíkẹ́lọmọ Ìbírọ̀gbà àti pastor Emmanuel Ìbírọ̀gbà ẹ wá kájọ yayọ̀ àjọ̀dún ọpẹ́ mi ó pọ̀ ju tiẹ̀ lọ àmín. Mo máa bọ́ọ̀lẹ̀ látòrí òkè ní ọjọ́ 12 oṣù kẹsàn-án. ṣé o bí wọ́n ní ìtẹ̀mí tó pẹ́ ẹ̀jẹ̀ Jésù ṣe ń sọ̀rọ̀ látòrí òkè ìsọ̀kalẹ̀ ẹ̀ máa lágbára ẹ̀mí mímọ́ kórè bọ̀ wá ẹ̀ wá bá ti yín. lẹ́yìn ìrìn àjò ogójì ọjọ́ lé méjì tí Olúwa ti rán wòlíì rẹ̀ lọ lórí òkè ní padàbọ̀ sọ̀kalẹ̀ ó yá gbogbo èèyàn ká tún yáyá pàdé wòlíì tèmi tó pẹ́ ẹ̀jẹ̀ Jésù níjọ lọ́run kọ́kọ́ tó wà ní Poplar filling station tó wà lórí bíríìjì wóró di Ìbàdàn ládùúgbò kọjá jọ nkúrí bí táwọn Haúsá ti ń ta watermelon ẹ̀yà lẹ́gbẹ̀ẹ́ ilé ìbò yẹn bèrè church Ọlọ́run kankan red block ọjọ́ tọ́sẹ̀ ọjọ́ 12 oṣù kẹsàn-án September 12 ọdún yìí ni o bẹ̀rẹ̀ láago 7 òwúrọ̀ Emmanuel àkórí ẹ̀ Pastor Gabriel Amusan Àgbàlá Gabriel ń bọ̀ bẹ́ẹ̀ làwọn olórin ẹ̀mí bíi Ìyanu Olúwa praise àti bọ́sẹ̀dé ìwà máa wà ń bẹ̀ tó bá dàṣàlẹ̀ Friday on the 13th ìṣòro àti láàárọ̀ Sunday on the 15th tá a máa ṣèdúpẹ́ ní church wa lápẹ́tẹ́ ẹgbẹ̀rún méjì 2,000 èèyàn tó bá kọ́kọ́ dé ló máa gba òróró àtòyìn lọ́fẹ̀ẹ́ jájọ pàdé níbẹ̀. ẹsẹ̀ girigiri lọ́jọ́ 14 àtọjọ́ 15 oṣù yìí September 14 and 15 ó di inú Ìbàdàn Recreation Club lágbègbè Sábó Ìbàdàn níbi ìpàtẹ ọjà ọlọ́jọ́ méjì ti ilé ìtajà Christ's Air ṣe àgbékalẹ̀ rẹ̀ níbi ìpàtẹ ọjà ọlọ́jọ́ méjì yìí ní gbogbo ènìyàn ó ti láǹfààní sí ríra ohun èlò ìsaralóge bíi skin care product lọ́lọ́kan òjọ̀kan àwọn imported wigs pẹ̀lú owó péréte ó kéré tán 5,000 naira aṣọ àti bàtà fún ọmọdé àti àgbàlagbà tó fi dórí oúnjẹ àti gbogbo ohun èlò mìíràn bábánbárí bẹ̀ wá ni pé gbogbo ntẹ́ bára níbi ìpàtẹ ọjà yìí ló jẹ́ ojúdá pọ́nbélé tí a kó wọlé láti ilé iṣẹ́ tó ṣe wọ́n ìdí nìyí tẹ́ fi máa jẹ̀fà wọn pẹ̀lú owó tó kéré jọjọ. ajẹ́pẹ́ boko bá jìnnà ilá kìí kò ìpàdé di ọjọ́ 14 àti ọjọ́ 15 oṣù yìí September 14 and 15 nínú Ìbàdàn Recreation Club Sábó Ìbàdàn níbi ìpàtẹ ọjà ọlọ́jọ́ méjì tó máa mi gbogbo Ìbàdàn títì. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé 07033465615 tàbí 08134064926 Priceless Air ló ní ìfàrẹ́pẹ́tẹ́ máa sàn lọ́jọ́ náà. 88.7 FM. gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. It's 9 a.m. on Agidigbo 88.7 FM. Good morning. This is the news at 9 on the most listened to radio station, Agidigbo, 88.7 FM, Ibadan. I am Bawale Akimbode. The Minister of Aviation and Aerospace Development, Mr. Festus Keyamo, has disclosed that President Bola Ahmed Tinubu has given the go-ahead for the concession of 4 international airport terminals in Nigeria. The minister made the disclosure during the inspection of facilities at the E-Wing of Murtala Mohammed International Airport in Lagos. The Assistant Chief Fire Superintendent in Oyo State, ACFS, Mr. Adeshina S.O., has noted that no life was lost in the tanker explosion, which occurred at the Fashade Junction, Iyanoajia axis, Egbeda Local Government, Ibadan, yesterday evening. The incident, which involved 2 articulated trucks and a 18-seater bus, 2 commercial cabs and 3 motorcycles, left all the vehicles completely burnt. That ends the news at 9 on the most listened to radio station, Agidigbo, 88.7 FM, Ibadan. I am Bawale Akimbode. Thank you for listening. Good morning. ẹ káàárọ̀ o ìròyìn aago 9 rèé láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀lànlò níròyìn yìí. Mínísítà fọ́rọ̀ ẹ̀ka ojú òfurufú ilẹ̀ yìí àti ìdàgbàsókè rẹ̀ Festus Keyamo ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fún àwọn ní àṣẹ àti lè máa ṣàkóso àwọn pápákọ̀ òfurufú tí bàálù yóò ti mọ fò lọ sílẹ̀ òkèèrè 4 ọ̀tọ̀ọ̀tọ̀.
mínísítà ọ̀hún ló sọ yìí lásìkò àbẹ̀wò iṣẹ́ eléyìí tí wọ́n ṣe sí abala bìkan ní pápákọ̀ òfurufú Muritala Muhammed eléyìí tó ń bẹ nílùú Èkó. Igbákejì ọ̀gá àgbà iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Adésínà SO ó ní ẹ̀mí kankan ò bá ìjàmbá ọkọ̀ àgbépo èyí tó ṣọná ní Fàṣàdé lójú ọ̀nà ìyànà àjíà lágbègbè ìjọba àbílẹ̀ Ẹgbẹ́dá nílùú Ìbàdàn lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ àná lọ. Ọkọ̀ àgbépo méjì, ọkọ̀ akérò kan àti ọkọ̀ Micra méjì tó fi mọ́ ọ̀kadà mẹ́ta ìlójóná kanlẹ̀ níbi ìjàmbá àná náà. Ó pín ìròyìn aago 9 àárọ̀ rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Àdénìkẹ́ Ṣọ̀lá ló ti ń ròyìn. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá. Àgídìgbò 88.7 FM. Bàbá ní kòkò wá o, a ò lè sọ. Bàbá ní kòkò wá o, a ò lè sọ. Olùkẹ́ ní tó kàn wá o, láàfin ní. Olùkẹ́ ní tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Olùkọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́. Ẹkùn ní kí ni kú ẹ̀tú fẹ́ nà mí. Ìgbà tí òkú fẹ́ tó wúlò ní. Ìpàǹpà bàrà bàpàgbà. Ṣébi tí irú èmi ẹkùn náà wá ń sọ. Kò mà sọ lọ́dẹ tó tó dùbù ẹkùn. Ọlọ́dẹ tó bá fẹ́ pẹ́ ẹkùn wá lè gbé. Bàbá ní kòkò wá o, a ò lè sọ. Bàbá ní kòkò wá o, a ò lè sọ. Olùkọ́ ẹni tó kàn wá o láàfin. Ẹ káàbọ̀ padà sórí ètò Sókànwá special fún ti tàárọ̀ tòní. Gray òjà tẹ̀ iwájú. Yeah, of course. We welcome you back, just like you said, and we want to touch on a somewhat familiar topic. And when I say familiar, maybe not so. I mean it in the context of what a radio station stands for, right? We have a story right here that the genesis of, the genesis of a lot of revelation. It's from Genesis to Revelation. But now, the genesis to a lot of revelation around this topic started right from here. Yes, ibi náà ló ti bẹ̀rẹ̀ nínú Kúnlé Hamzat studio òun náà ni I think it embraced the biblical code completely from Genesis to Revelation. Dr. Yomi Hamzat wọ́n ti mọ̀ pé story wo ni kí ìwé ìròyìn wa kọ wọ́n wá kún kẹ́kẹ́kẹ́. This story plenty. So, like I said, the genesis to the revelation of a lot of issues on this story starts right from here. Inú studio náà ló ti bẹ̀rẹ̀. Bralati, are you ready for me? Today we're talking about paternity fraud. Again, I repeat, paternity fraud. A situation where people, the DNA test results comes out negative in a lot of cases, and they render people, more importantly, men who have been taking care and responsibility of these kids, it's shocking for them to realize that this is actually not my child I've been taking care of. I don't even have the wherewithal to discuss this topic. I think the only person qualified to discuss it. You want to qualify, must talk about the originator. Cause trouble Nigeria. The innovation. So, but then let me do this. We love controversial man. Now you've caused a lot of controversy to the point that right now in Nigeria, in the entirety of Nigeria, on this topic, now your name they drag everywhere. Honestly. Test results. Some people's test results is inspiring other people to say, maybe I should go and do my own. But yeah, like I said, we're a radio station that stands for responsible journalism. And when we see our partners
because I mean, I honestly do not believe so much in competition. I think what we should be doing is collaboration, right? That's it, all you need. Oh, Bralati, Àti tó yìí ni. Bralati, doctor, just hold on. One day, díẹ̀. So yeah, where was I? Yeah, when we see, like I said, collaboration, less competition. Yeah, when we see other media organizations who are doing responsible journalism as well, we take it as the point to give kudos to them as well. I would I'll just read out a few lines in this story. It said in 2023, now brother, you can come in. It felt like a jaw-dropping scene from a Nollywood blockbuster when Olarewaju Kolawole received the paternity test result for his 4 children, who are product of the 16-year marriage to Toyin. The heart-wrenching revelation was shared on Agidigbo 88.7 FM in Ibadan, Oyo State, Southwest Nigeria, as anchored by Oriyomi Amzat. And this has started a sparkle of media frenzy, sending shockwaves through the entirety of the country, and also inspiring more people to conduct DNA tests on their kids. And upon this is the precipitate of the findings. The findings are now giving us a lot of figures, facts that it seems very, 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 very. I don't know what other word to use. It's just scary. There was a report that was done based off this case and so many other cases. And the outcome of that survey, like I said, is heart-wrenching. But let me bring in Doctor in here so that it could fill in for our people who are listening to us at home right now. And at the same time, we already know the case of Miss Auntie Toyin and Mr. Kolawole. It was receipt tí Babala jókòó sí náà ni. Receipt tí Babala jókòó sí. Mara Toyin ló jókòó sí náà. Toyin ló jókòó tèmi bá mi. So I'll go over to Dr. Oriyomi Hamzat before we now go. Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo tẹ̀ ká ní ìsìn kí ló ṣẹlẹ̀? Tó wá ṣẹlẹ̀ ni wípé. The country is in a frenzy. DNA test is flying here and there, and the results. The story says that between June 2023 to July 2024, there has been a surge in the DNA test that is being conducted around the country. And a huge surge from about 22% in last year to about 84% now. Láàrin oṣù kẹfà ọdún tó lọ sí oṣù kejì ọdún yìí, láti ìdá méjìléníogún sí ìdá mẹ́rìnléníọgọ́rin, 84% of DNA test results skyrocketing. And then a lot of this, the report also said that a lot of these test results were initiated by the father more often than not, and not the mother. And of course, I mean that's understandable because in most cases, this is paternity fraud we are talking about. So it's the father who eventually gets so, and that's also one element, and also it is said that all of those I think about 78% of those test results, they are not compelled by legal cases. Not compelled by legal cases to do it. It was like just
I want to think that it was just someone listening to Kokoro Alate and realizing that this is happening and then thinking, I think I should do my own too next week. It's not like a court order compelled them to go do it. Nah. Let's go into the story, Sorry? Let's go into the story and see the implications that has on the Yes. And now, they said that psychologically, this paternity fraud has now caused a situation where so many things are now in disarray. One, the trust between family members, the trust between husband and wife. And this it is also noted that there was about 57% situation where if I discover that you're not my child, I'll stop taking care of you. That's what the report said. 57% of men, they say yes, who are victims, are saying, if you're not mine, I'm not going to be able to take care of you anymore. That will increase social malaise in the society. This is the reality of paternity fraud in our country as it is. Ṣé ká wá gbójú ká mọ̀ ṣe mọ̀ ni àbí àwọn tó bá promote tí wọ́n promote DNA test ká jẹ́ kó yé wọn pé tí ò dáa ni wọ́n promote àbí ètò dáa ni wọ́n promote because before now kí program yẹn tó wáyé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé a lo ìwé yìí lọ́jọ́ Kọ́kọ́rọ́ Alátẹ̀mí ní fẹ́ pẹ́ńbẹ̀ láàárọ̀ ló jẹ́ pé bí ọmọ wọn bá hùwà bákan àbí òjò ìyá kò jọ bàbá wọn á wo ọmọ yẹn wá ní àbúrò bàbá àwọn kan náà pupa o lọ́jọ́ ó pupa báwọn àbúrò bàbá rẹ̀ tí ọmọ bó ṣe ń hùwà ń gbà náà yọ̀ wá ní bẹ́ẹ̀ni yẹn náà ṣe máa ń hùwà nìyẹn consolatory statement tí ò ní jẹ́ kó kórìíra ọmọ yẹn ló máa sọ kódà wọ́n lè ní bàbá ìyá àwọn ló jọ wọ́n ní tètè ronú lọ bí pé àbọ̀ máa lè ló gbé wá fáwọn ni. Mostly ní àwùjọ wa tá a wà ọmọ tó dáa fún kéèyàn tiẹ̀ kókó ṣe DNA test fún làwọn ọmọ àkọ́bí wọn. Àwọn tí wọ́n máa foyún ṣègbéyàwó pé ó ń gbọ́ ọmọ ìyá yẹn gan ọmọ ẹni tó ní ni kì í ṣe pé bóyá ó kàn mọ́mọ́ gbé fẹ́ nìyẹn. So ṣé kíní yẹn kò wá ti pé nígbà tí kíní yẹn DNA yẹn ti wá lọ sókè sí kì í ṣe pé kúkú ń bá àwùjọ jẹ ni ó wá jẹ́ kí àwọn òbí máa fura sí ọmọ wọn because a rí ọmọ kan tí wọ́n withdraw wá láti yunifásitì wọ́n sì mú wá bá wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán sọ pé alájẹ ẹ bá ń ṣe DNA test fọmọ yìí bàbá yẹn rántí ẹ̀ṣẹ̀ tọmọ yẹn ṣẹ̀ òun 12 years ago nígbà tá a ṣe DNA test ó wá rántí pé torí ẹ̀ṣẹ̀ yẹn lòun ò fi jẹ́ ó gbé ilé ọ̀dọ̀ òun mọ́ títí tó fi lọ yunifásitì tó lóun bá wí ó dìde sóhun ó dìde mọ́ lọ́rùn a padà ṣe DNA test ọmọ yẹn wà 400 level to God be the glory bàbá yẹn kọ́ ló ní ọmọ. To God be the glory. To God be the glory. Because was okay. Listen, you see the meaning of words. The reason definitely the God be the glory. The fears of Baba. Ó ti wà lé wípé ọmọ yẹn sọmọ mi so tó ń rò lọ́kàn ó wá sí ìmúṣẹ so to God be the glory ni tí ìyá to God not be the glory ni tí ìyá to God give the glory for baba torí pé ó ti fọkàn sí pé ọmọ yẹn sọmọ Ọlọ́run ṣeun ìnímọ̀ náwó àdánù ẹ mọ̀ kẹta wá ṣe mo wá pe bàbá yẹn mo cancel ẹ̀ mo bẹ́ẹ̀ ó jẹ́ kọ́mọ yẹn parí education ẹ̀ kó sanwó last section fún wọn àdè jẹ́ kọ́mọ gangan mọ̀ ó wà between ìyá àti bàbá mo wá odidi ọjọ́ mẹ́ta ni mo fi báyà yẹn sọ̀rọ̀ tí ń wá lójoojúmọ́ tẹ́ ẹ bá rí tó dé lọ́jọ́ kejì yóò sunkún lọ lé lọ́jọ́ àkọ́kọ́ tó bá rí lọ́jọ́ kejì tẹ́ ẹ bá rí ẹ mọ̀ kó sunkún mọ́jú ni
for complete 3 days ó dẹ̀ sun ẹkún ni ta lẹ wá bí ọmọ yìí fún ta ló wá ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí kò mọ́. boyfriend pọ̀. orí trace ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ wá wà káàkiri ṣé ká kú sọ pé ètò yẹn ba ìlú jẹ́ ni àbò ṣàtúnṣe àbò dá wàhálà lẹ̀ torí wọ́n ní bí ilé kan bá ń tòrò ọmọ ibìkan bẹ̀ wọ́n ní amọ̀pọ̀ máa lè lórí rédíò ọmọ ibìkan bẹ̀ ni ò tí ì dàgbà. ẹ ṣeun. Yes, of course, Doctor has. But I just want to point out to some point here that he said that the ripple effect of this situation is devastating. Emotional betrayals, broken identities, families are plunging into crisis. Infidelity, secrecy, and all of these things, right? So. Ọ̀sán náà lọ́mọ ilé tọmọ Fẹ́mi Babalọ́lá wà báyìí o. Undistributed internal exporter. IVF honorable speaker ti fẹ́ ṣojoro yes IVF okay honorable speaker ẹ̀mí gbẹ̀fẹ́ mi kàn ṣe donation wọ́n kàn donate IVF ni direct donor ẹni tó bá ní ìdìrànwọ́ ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti lè ṣe tọ́jú rẹ̀. irú rẹ̀ lọ́wọ́ tí wọ́n sọnù alákòwé náà. ṣé rí kíní yẹn ó ní agbára púpọ̀ bọ́ jẹ́ kí n kọ́kọ́ sọ orí bíi pé ìgbé ọba nídìí àti ṣe òfin kan bóyá wọ́n dẹ̀ ti ṣe mímọ́ níwọ̀n ìgbà tán bá discover pé bàbá yẹn kó ló lọ́mọ in order not to bring disrepute to the family especially ọmọ náà contract láti make sure pé bàbá yẹn náà ni kó yà máa wo ọmọ yẹn lọ mo kàn ra sáré sàn yẹn ìwà ń bóyá òfin wà lórí irun kan bá lótìtọ́ kò sẹ́ni tí wọ́n sọ fún pé wọ́n ṣe DNA tí wọ́n á ní pé kì í sọ ọmọ rẹ̀ tí ara ẹ̀yẹn ó balẹ̀ but sometimes ìfẹ́ tí ọkùnrin máa ń ní sọmọ ń gbà mí kì í jẹ́ kán lè gbójú sẹ́gbẹ̀ẹ́ bóyá jẹ́ ká trace ẹ̀ láti Genesis kí ló ń fa infidelity there are a lot of things especially like irú nǹkan tí chairman including sí pé first born ọ̀pọ̀lọpọ̀ ẹ worú màmá tán sọ yẹn kò mọ̀ pé kò lè rí lè sọ pé ẹni báyìí ni ló donate nǹkan yẹn fún un bóyá nínú ìwà wọn pé bọ́n ṣe ń rìn gbà yẹn irú boyfriend tán ní oríṣiríṣi wọn gbé Jídé ń bì làwọn àmì Ìfẹ́mi lọ́hùn ọkọ ló ń jẹ̀mọ̀ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń wọlé bẹ́ẹ̀ tó ṣe pé èèyàn ò ní lè mọ̀ bọ́n tí mo mọ̀ ní pé nǹkan tí kìíní ìdálẹ̀ ní society ó ń dá wàhálà ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀ ó da ilé rú gan kì í ṣe pé ilé nìkan ló dà dé àwọn ọmọ yẹn gan wọn ní jẹ́ ti bàbá yẹn mọ́ ìyá ni ò lè locate ọmọ yìí tẹ́tà ní orúkọ wo lọmọ yẹn ó mọ̀ jẹ́ lọ because I don't think pé bàbá yẹn ó like kọ́ ọmọ yẹn mọ̀ jẹ́rú orúkọ lọ́mọ so orúkọ wo wọ́n fẹ́ fi sọ àbí tí màmá ó bá sọ lórúkọ bàbá ẹ̀ yóò dẹ̀ dá kókó kan ẹni tó bá fẹ́ fẹ́ràn ọmọ tó bá dóbìnrin tí a mọ̀ béèrè pé báwo ló ṣe jẹ́ so nǹkan èmi ò condemn kìíní ẹ̀ ó dáa púpọ̀ o in fact to me yóò máa reproof society á jẹ́ káwọn èèyàn lè fojú kan sọ̀nà kan àwọn èèyàn ní máa lọ káàkiri mọ́ ó máa dáa púpọ̀ gan in fact ó yẹ kí section yẹn gan wà nínú law Nàìjíríà ó yẹ kí department yẹn wà gan ní Nàìjíríà bóyá kan níbi agency kan gan fúru nǹkan bẹ́ẹ̀ torí yóò ba ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé àgbèrè àti ẹ̀ṣẹ̀ tó wà nígboro àbàjẹ́ so I think I like the program I like the project I like everything about it the ohun tó kàn ṣẹlẹ̀ ni pé n tó máa follow rẹ̀ ripple effect as Yusuf has said ni pé problem tó máa wà ń bẹ̀ ni pé ta ni ó máa fádà ọmọ yẹn ta ló máa responsible fún ọmọ bẹ́ẹ̀ torí kò sẹ́ni tí ó ń tètè ò bá gbọ́ yín kí inú kí n bàjẹ́ báwo lè yẹn ṣe fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ bọ̀ ju gbogbo ẹ̀ lọ tó bá ṣe kófin bá lè wà í pé bàbá tó bá discover pé òun kọ́ ló ń lọ mọ́ bóyá wọ́n lè mandate ẹ̀ nínú òfin kọ́lọ́ kan máa ń ṣèyàn ní ẹ permit me Bankole is a good neighbor ṣé ẹ máa ti ń báyẹn kọ́lé náà ìyẹn bọ́dọ̀ kọ́ tiẹ̀ náà ṣé ẹ gẹ̀tẹ̀ so irú bẹ́ẹ̀ yẹn kó yẹ kán mọ́ àwọn àdìbà nǹkan lè ń bò mí èmi kàn wo àrùn yẹn kò tí ẹ jẹ́ kí n mọ bó mo ṣe lè conclude torí nígbà tí. ẹ pẹ̀lẹ́ Mr. Bankole. kíní yẹn lè díẹ̀ gan o kíní yẹn lè díẹ̀ gan nígbà tí ẹ bá. Honourable Speaker. ṣe rí àṣà tí àṣà bá ti sọnù ẹ̀ṣẹ̀ ó pọ̀ mo mọ̀ láyé john
bí àwọn míì bá bímọ wọn ò nìkan lọ jù ó dò ọmọ tó bá ti lọlẹ̀ báyọ̀ máa lè ní. nínú ilé tán ti ń wẹ̀ ni o. máa farabalẹ̀ ilé kọ̀ọ̀kan ló ní bọ́n ti ń ṣe tí wọ́n fi ń dá wọn máa lè mọ̀. èkíní nìyẹn. èkejì ó ní wípé nínú àwọn ẹ̀sìn wa wọn a máa ṣe débi wípé kó tó gbéyàwó o gbọ́dọ̀ gbéyàwó tí ó jẹ́ mímọ́. ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń lóyún ṣègbéyàwó ló máa ń jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó ní awuyewuye nínú controversy tó sì jẹ́ pé ọjọ́ ọ̀la wọn irú tó máa fẹ́ gbẹ̀yìn rèé. mo ti rí ẹni tó fẹ́ lọ Amẹ́ríkà tí ó fẹ́ lọ ṣe DNA àwọn ọmọ ẹ̀mẹ́rẹ̀ẹ̀rin tó bẹ ìyàwó ẹ̀ pé kójọ ọkọ máa ń jáwọn ṣe DNA òun mọ̀ pé àwọn ọmọ yìí ọjọ́ òun káwọn ṣèwé adoption pé adopted children ni wọ́n káwọn mọ̀ wulẹ̀ mọ̀ òótọ́ torí tó ń bá mọ òótọ́ ìwàhálà ní ọ̀dàlẹ̀ wọn ò sì fẹ́ káwọn ọmọ òun wípé ká tún sọkún torí ìfẹ́ pọ̀ láàrin wọn. accident tó jẹ́ pé ní fámìlì wọn orí roboto náà mọ́ ní gbogbo àwọn ọmọ orí gbọ́rọ̀gbọ́rọ̀ náà ní tó ní imú àtẹ́tí yìí ò jọ wà ṣùgbọ́n tó yẹ pé ńgbà tó ṣe DNA báyìí ó da ẹbí yẹn rú ni irú àwa ìlàlẹ̀ láì sọmọ àlè torí ní ìyàláyé mọ́ gbogbo àwọn tó ní ìyàláyé ò gbọ́dọ̀ tí ì mọ ọyọ páwọn ìsọmọ àlè. ọ gbọ́ mi torí mọ́mí ẹ lè dé at any time kó sọ fún dádì pé kó sọkúndé kó ní Fẹ́mi ẹ̀yin lè kọ́ mo bí ọmọ ẹ̀ fún o àbọ̀ get aka sọkúndé ni so àwọn tí a ní ìyàbá yìí àti safe tó gẹ́gẹ́ ní ìsìn irú ọkọ̀ olóyìn tí mọ́mí àbádé lọ́la tó ní ọkọ̀ olóyún. rárá àárín mọ wa o èmi ò yí sàkọ́bí o àwọn àkọ́bí lẹ̀ ń sọ o àárín lèmi wà. èmi ò sàkọ́bí nìkan ọ̀rọ̀ mà ti tó yìí ni kì í sàkọ́bí nìkan o. ṣé rí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó bani nínú jẹ́ gidi ni o ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló máa dìde sí bẹ̀bẹ̀ tí ìyàwó sọ fún pé lọ́nà gbá lójú mo ti rẹ́wọ̀n ìyá tó ní kọ́ mo ń na bàbá ọmọ àlè ni wọ́n bá bá ṣe DNA wọn kò lè work nítorí fi mú ọmọ bá tí ìyá bá fi sọ fún ọmọ kó na bàbá ẹ̀ ó ti mọ̀ pé nǹkan ló ń bí fún. ó fẹ́ kó kọ́ bàbá rẹ̀ lọ́gbọ̀n ni. àwọn àpẹẹrẹ pọ̀ dáadáa tá a ti rí tó sì jẹ́ pé nǹkan ìbànújẹ́ ni kò ṣe rí ọ̀rọ̀ DNA yìí èmi rò pé ó yẹ kó stand bí wọ́n bá ti ń bímọ tán gan ni kí hospital bẹ̀rẹ̀ sí ṣe DNA àwọn ọmọ. ẹ ṣe láti bẹ̀rẹ̀ wá. yóò jẹ́ kí sanity wa kò ní jẹ́ ká gbèrè àti infidelity ò pọ̀. nígboro ẹ mọ̀ pé it's broken heart ni when tẹ́ pé èèyàn ti tọ́jú ọmọdé ọmọ 25 years tó wá discover pé ìwọ kọ́ ló ní ọmọ wọn á sọ pé má bínú mẹ́ẹ̀díà irú mẹ́ẹ̀díà wo nìyẹn emotional trauma ọlọmọ ìpokùnso torí ẹ̀. no ìgbà mi wà tí bàbá ò bá wọrí ó lè sọ pé má bínú ma. mo ti mọ bàbá tó sọ pé kó bẹ ìyàwó ẹ ó bẹ ìyàwó ẹ àti ìpá àkọlà bí ọmọ ẹ. Alhaji ló ń gbọ́ mi Alhaji has one case in his hand Alhaji ní case kan lọ́wọ́ bọ́n ṣe wà yẹn tó ṣe pé ntẹ́niyẹn fẹ́ ni pé I don't want anything. So irú ẹ lè wà. ó lè wà kí bàbá sọ wípé ẹ mọ wulẹ̀ wọ́rí màá máa tọ́jú ọmọ lọ kó dẹ̀ bẹ ìyàwó ẹ̀jọ́ tó Ọlọ́run má jẹ́ káwọn ọmọ ẹ̀ mọ̀. sọ̀rọ̀ nípa that is it owó ẹ̀ wà náà. ṣùgbọ́n máa fẹ́ lọ Amẹ́ríkà wọ́n ṣe DNA o ó bẹ́ẹ̀ tàkàn ṣe ìwé adoption. ṣé tán bá ṣe DNA tán bá lọ sí Amẹ́ríkà wọ́n ò ní kí wọ́n. ọ̀rọ̀ kò sọmọ rẹ̀. ẹ ní pé etí sọ́nsìn wọ́n lè adult wọ́n ṣé wọ́n jọ ọmọ ọlọ́mọ lẹ̀ ni. in the bottom line ni pé ó ti expose bọ́ wọ́n ti ní ẹ mọ́ gbé wá lọ́rin o. wọ́n ti lórí ọlọ́mọdé lọ́rùn o wọ́n ní gbogbo àwọn ọmọ kìnní kò sọ ọmọ kìnní ń bẹ̀ o. wọ́n ti ní wọ́n láti gbogbo wa lọ́rin o. wọ́n gbogbo àwọn ọmọ kìnní gbogbo àwọn ọmọ kìnní wọ́n ní tìjú mi ni wọ́n ní. farabalẹ̀ wọ́n ní gbogbo àwọn ọmọ kìnní kò sọ ọmọ ti bí ń bẹ̀ o gbogbo ọmọ wa o gbogbo ọmọ wa lọmọ wa o. ṣe gẹ́tẹ̀ sí ẹ má gbé ẹja fi díẹ̀ nílẹ̀ ìlú ti bàjẹ́ tó kọ́ bẹ́ẹ̀ díẹ̀ nílẹ̀ lọ. ẹja wo ròyìn mi. ìlú ti bàjẹ́ tó kọ́ bẹ́ẹ̀ ti dẹ́ ẹ má bá yàwó yẹn jẹ ẹ fi díẹ̀ nílẹ̀. ẹja wo ròyìn mi. inda gale àbí inda lele àbí nga dale. àjúrì tó gẹ́lálẹ̀ èdè wọ́n. kí ló ṣẹlẹ̀. no ó lè decide pé òun ò kò tí ì fún wa ní reason o mi ti kárí. no wọ́n ní family ó lọ fẹ́ sí family problem. ẹ mọ reason tí mi ò fi fẹ́ gba family
ṣe pé àwọn méjì náà tí wọ́n ní kó mọ lọ DSS àtìyẹn náà ọ̀nà láwọn náà fẹ́ attend sí family matter kó tó wọ́n wá lọ best speaker nígbà tí wọ́n dé ọ̀dọ̀ wọn lọ́hùn yẹn but àjúrì kí náà sọ ń gbà wọ́n dọ́dọ̀ wọn kí wọ́n sọ. ìgbà táwọn débẹ̀ lọ́hùn àwọn sọ yí pé ọ̀nà àìtọ́ ni wọ́n fi lé àwọn kúrò yí pé wọ́n ní Mr President pé favoritism wà pé àwọn kingsmen ló ń kó sí gọ́ọ̀mẹ̀ntì wọn sọ ní táwọn ṣe gẹ́tẹ̀ sí mo mí DSS tí wọ́n àti ní táwọn sọnù pépà ní pé wọ́n náà fẹ́ àtẹ̀sí àwọn náà dọ̀ wọ́n láwọn àtẹ̀sí families yìí pé àwọn rí i pé wọ́n ń promote marginalization ti wà pé wọ́n ń promote ibìkan ju ibìkan lọ ni ṣùgbọ́n later la padà unravel wípé ní tí wọ́n fi lé ẹni yẹn ni pé wọ́n fi ń seize plane wa ní story kankan pẹ̀ wọ́n fẹ́ fi ṣe 1 million kiri táwọn ọmọ ṣe ń jò ní ní story kankan pẹ̀ wọ́n ń gbé àwọn èèyàn wọ́n ń jiyàn gbé níbẹ̀ yẹn rí report kankan mú wá sí presidency náà ṣe lé wọn tí ń júrì ìgàlélẹ̀ yìí kọ́ lọ́mọ yẹn ò ní injury tí ó ní pé ó dà pé ó sustain injury nípa bóyá iṣẹ́ rẹ̀ tó ń ṣe gẹ́gẹ́ bí from the grapevine tá a gbọ́ àwọn iṣẹ́ mi wà tí wọ́n bá rán yẹn gẹ́gẹ́ bí spokesperson do not say it kéèyàn mọ́ mọ̀jọ̀ gẹ́yàn lọ so tá a gbọ́ ni pé ó fẹ́ mọ̀ ju ẹni tó gbà síṣẹ́ lọ. so wọ́n àwọn. but ẹ jọ torí Ọlọ́run a béèrè lẹ́ẹ̀kan ìgbà wo lákùrò níbi tá a wà yìí inú dé tí àkúkú mọ òdodo kínní gangan látọ̀dọ̀ ìjọba pé torí ń tá a fi ní ọmọ lọ ní o káwọn tí wọ́n káàtì ń lọlé náà sọ pé torí tí wọ́n fi ní máa lọlé nìyí o. ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ àwọn ọ̀rọ̀ mi wà tó yẹ pé ní is an official matter tí ò ṣe gbé jáde tó yẹ pé later report yóò padà gbé jáde bọ̀ ó lè mọ̀ jẹ́ kánmọ́kánmọ́ báyìí tó yẹ pé lẹ́yìn ó dúró for the main time. Nàìjíríà náà lọ pọ̀ sí. ẹ mọ̀ tó ṣẹlẹ̀ parliamentarian kan tí wọ́n yọ ó tiẹ̀ ló resign torí pé owó travel card ẹ̀ ó fi lé ó dẹ̀ sọ síta pé I have to resign because I did this because I did that torí tí mo ṣe rí ó dẹ̀ come out and we've seen it several times some people in the western world will come out tí wọ́n sọ pé àwọn resign torí pé ọmọ àwọn ó ṣiṣẹ́ báyìí ó ṣe báyìí ó ṣe báyìí we've seen the president of the United States of America nígbà tí wọ́n ti bidding gan tó láti máa sọ wípé ọmọ òun ṣe báyìí pé kó lọ fèsì law kó lọ fèsì wọn hide ọmọ ẹ̀tún nìyẹn o ṣe rí níbí yìí we are too fraudulent in information dissemination very fraudulent ìdí ni wípé ìjọba ò ní sọ̀rọ̀ àwọn tán lé lọ náà ní sọ̀rọ̀ immediately tán ti lé ẹ lọ ìjọba ti sọ pé ìdí tá a fi ní kẹ́ni mọ́ lọ ọ̀nà òdùn ẹlẹ́gbẹ̀ẹ́ wọ báyìí tá a fi ní kọ́ mọ́ lọ rè ọ̀ kíjọba come out we are relieving you of your duties of some of the duties torí pé ṣe báyìí la fi ní kọ́ mọ́ lọ mò ń bọ̀ ibi pé farabalẹ̀ fẹ́ mi ìsí tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ìsí insinuations ló máa pọ̀ ní ìsìn gbà táwọn kí bíchí máa lọ ẹ mọ tí bíchí dáhùn tán níyàwó ẹ̀ gan wọ́n bẹ̀rù ẹ̀ DSS ju anything lọ wọ́n láwọn ọmọ ẹ̀ ló ń control DSS kò sẹ́ni tó gbọ́ yẹn nígbà tán ní èrò mọ́ lọ ó nítorí pé òun ti jáwúsá àbí nǹkan náà fi lé òun so the government needs to come out ẹni tó wà ní NIS tí ó jẹ́ pé wọ́n tán fi sísì plane wa tí ò ní information tí ò ní kankan tó cause embarrassment bó tiẹ̀ jẹ́ pé àwọn contractual failures nǹkan ló fà á ni but ẹni tó wà ní ìtẹ́jú ẹni tó wà ní intelligence tó tètè sọ fún country pé wọ́n ti fẹ́ sísì plane mọ́ ti jẹ́ ó lọ o ìyẹn náà sọ pé torí pọ̀ ń jẹ́ ara bìkan ni but náà àwọn náà tún lè sọ torí pé àwọn yọ wọ́n tán ara abi tí àǹfẹ́ náà tún fi síbẹ̀ ṣé kò séèyàn tó dáńbò míì so these are some of the things tó ń fa wàhálà nílùú yìí ṣáárí ká máa wà secrecy nípa information dissemination o ní problem tó wà nílùú yìí gọ́ọ̀mẹ̀ntì ò ní sóòótọ́ ẹ̀tọ́ dára ní ò ní sóòótọ́ speculation it gives room for a lot of speculation. ẹ̀wọ̀n tẹ́ NPC ẹ̀wọ̀n tẹ́ sọ ní ìsìn Dangote gbogbo wọn tó gbé kó jáde mọ́ wọ́n tún lọ́n tó náà di 15 wọ́n tún lẹ́nìbọ̀dì ló lè rà wọ́n tún lẹ́nìbọ̀dì ló lè rà tán wọ́n tún sọ pé àwọn NPC tún ní Dangote ó gbọ́dọ̀ mọ́ ta ní iye tí global ń ta ni kò yẹ kó. honourable speaker èmi tẹ̀ fẹ́ ká padà sórí ọ̀rọ̀ epo káwá fi ká ń dẹ̀ ni. so irọ́ ti pọ̀ ju ẹ mọ reason tẹ́mi fi support pé kán mọ́ sọ̀rọ̀ yẹn jáde ṣe rí reason tí mo fi support ni pé ó bẹ́tà ká research ká get nǹkan tó fàájú kan sọ̀rọ̀ máa dẹ̀ fún ilé example lótìtọ́ tó lè we are talking about social justice in tó dẹ̀ lè fọ̀lú mọ́ lóòótọ́ ni pé téèyàn bá dára ẹ̀ sọ pé lágbájá báyìí ẹ̀sẹ̀ báyìí ló ṣẹ̀ tá a fi ní kó kúrò ní gọ́ọ̀mẹ̀ntì mo agree ṣùgbọ́n lápá kan ṣẹ́ẹ́rì mo mọ̀ ọ́n kankan pé human being because of our nature bọ́lọ̀ ṣe dá wa irú ànímọ́ tá a ní. bọ́lọ̀ ti dá wa ń bì mọ́ni bọ́lọ̀ ti dá wa human nature kọ́ Nigerian human nature. no pastor tẹ́nìyẹn bá padà lọ serious padà tó lọ tá. tó bá serious padà á dẹ̀ lọ sí serious. kó láṣẹ mọ̀ that's the problem ayé ìgbọ́ wọn ìgbọ́ kìíní mọ̀. so tó yẹ bá dáràn ní ìsìnká mọ̀ sọ pé dáràn. ẹ máa gbọ́ olójúrú ọ̀ràn tá a lè sọ pé ẹ máa. lẹ́yìn bá kówó jẹ ní ìsìnká làkàn lé ní kò kówó jẹ
ẹnìkan fẹ́ ṣe gọ́fúnà nígbà kan wọ́n wá ní ó ṣe fàdíyà nígbà tó wà yunifásitì. fàdíyà kí ni. wọ́n ló ṣe fàdíyà nígbà tó wà yunifásitì. ó rape nígbà tó wà yunifásitì. simple. kò rí kíní ẹ̀ ṣe dọ̀là. kò rí kíní ṣe. kò rí gọ́fúnà ẹ̀ ṣe. ẹ báwo ló ṣe rí sí. yíyẹ ìgbọ́yẹ tó ń ṣe náà. ti wá yí padà. yí padà bọ́. it's a rapist. no moment ṣùgbọ́n once a sinner does not mean you are going to be sinner all over. nínú religion yẹn religion yẹn ìgbà àpàtì ọtún kọjá lóhun tuntun ti dé but when you are a rapist you are not fit to be a leader. ok mo ti gbà tí yín. ok kọ́mílì fẹ́ balọ́lá ẹ sọ dáadáa ṣé ẹ rí ẹ má wọrí àwọn yẹn ti ń bẹ̀rẹ̀ bí pé ṣé ẹ fẹ́ dìbò kó yẹ kẹ́ ẹ dìbò kó lè bá change ẹ má wọrí behold ṣé ọ̀rọ̀ ti yín behold ni all things are passed away àwọn tẹ́yìn ń gbé ẹ ràn wọ́n lọ́wọ́ ni because I could see you are defending yourself. Defending the institution that he belongs to. ẹ fojú bí mo ṣe wo mo kàn bá ṣe fi wo ní. àwọn èèyàn gò náà gbọ́n bí wọn gbọ́ kọ́ mọ́. ok kọ́mílì fẹ́ balọ́lá ẹ wá já wò báyìí ẹ já wò báyìí bẹ́ẹ̀ ṣe wíire tó ayúwà àwọn tí wọ́n lé lọ yìí nítorí pé wọ́n ṣe àìdáa ṣùgbọ́n tẹ́ ẹ̀ sọ pé wọ́n ṣe àìdáa fún wa tá a dẹ̀ mọ̀ wípé kì í ṣe ààrẹ nìkan ló lè dá orílẹ̀-èdè tún ṣe tá a dẹ̀ fẹ́ kó orílẹ̀-èdè ọ̀dà tí wọ́n wá jẹ́ pé ẹyẹ tá a fi sábẹ́ tá a wá ń gbé kà tí wọ́n jẹ́ ká ṣàṣeyọrí at the end of the day wọn àjẹjọba yóò ṣe dáadáa ìjọba ìparí irú wọn wá jáde lọ́la pọ́n fẹ́ sáré ẹ sọ aburú tí wọ́n ṣe á tún wá tó tẹ̀lé wọn lẹ́yìn á tún yanrú wọn ìgbà wo náà débi tá à ń lọ. point number two sir point number two ni pé sí ẹ̀ rí pé àìmọ́ sọ tí wọ́n ṣe gangan ó tún dá wàhálà alẹ́ láwùjọ wa ó lè fa ogun ó lè fa ẹlẹ́yàmẹ̀yà ẹ wo orú àwọn èyí tí wọ́n ní wọ́n lé kúrò ń bẹ̀ tí wọ́n wá lọ sọ ọ̀rọ̀ tó lè fa disunity. bẹ́ẹ̀ni o ní nàìjíríà. nítorí pé ìjọba cover wọn sọ tí wọ́n ṣe tí wọ́n fi lé wọn lọ tó wá jẹ́ pé ìjọba ti sọ pé for so reasons step aside for more responsible and responsive person. so by the time tó bá padà kúrò ń bẹ̀ tó jáde ẹnu rẹ̀ ò ní lè gbọ̀rọ̀ tí ó tún dà lúrú. bẹ́ẹ̀ni yes it's true mo agree pẹ̀lú yín torí pé lóòótọ́ tí èèyàn bá ti tọ́jú ẹlẹ́sẹ̀ mẹ́sẹ̀ ká ẹrùgún ó bẹ̀ nìyẹn ẹgẹ́ tẹ̀ torí tá a bá pamọ́ lóòótọ́ pé òkè ẹ mọ̀ jẹ́ àtú àṣírí ẹni jáde tí irú rẹ bá tó lọ di gómìnà lọ́la níta ẹ lé fún gan ni ó tó continue láti ṣe. ẹ dẹ̀ mọ̀ pé iná jẹ́ kírú wọn pọ̀ ń pò gómìnà lónìí. gan. iná jẹ́ kírú wọn pọ̀ ń pò ministers. wọ́n gba ẹsẹ̀ lọ bí wọ́n pọ̀ bàjẹ́ ṣé bẹ́ẹ̀ rẹ́sẹ̀ kan tí wọ́n gbámú ní Amẹ́ríkà tí wọ́n ló bá yàn kówó kan wá ṣé bẹ́ẹ̀ rántí tí pépà gbéǹgbà yẹn náà. wọ́n láti Èkìtì ní àwọn Oǹdó. ó mọ̀ sún mẹ́kọ̀ọ́. Èkó ni. ó sún mẹ́kọ̀ọ́ ó dà gbọ́dọ̀ eléyìí ló wà. ẹ jẹ́ àná sórí ọ̀rọ̀ epo honourable speaker. yes sir. kọ́mílì fẹ́ balọ̀lá ṣé kákú gbà pé bá a ṣe máa bọ́rọ̀ epo lọ ní. no. apidánpidán èèyàn là ń dà. mo rí sítórì kan tó sọ wípé NNPCL ó ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ Dangote ilé epo Dangote refinery kò sọ wípé epo ọ̀wálẹ̀ o ó ní kò lè affect price tá à ń ra epo now number one wọ́n kọ́kọ́ sọ pé kí refinery Dangote ọmọ ti bẹ̀rẹ̀ iṣẹ́ kọ́mọ ti gbépo fáwọn èèyàn kọ́mọ ti ṣe àtúndì pé òkè o wọ́n ti ní kọ́mọ gbépo fáwọn èèyàn ọ̀rọ̀ tí wọ́n padà sọ láàrin ara wọn tí wọ́n jẹ́ àgbọ́ tó fi fa òkè máa gbépo fáwọn èèyàn yẹn we don't know tí kò sí pé wọ́n tún fi wá negotiate tí kò sí pé tẹ́ ẹ̀ bá jẹ́ ń bẹ̀rẹ̀ tú àṣírí yìí o inú fa lọ bẹ̀rẹ̀ sẹ́ àbí ṣé kìí ṣe pé òkè kó tó bẹ̀rẹ̀ sẹ́ iye báyìí kún kọjá pé tiwa ni ọmọ jẹ́ ní gbogbo ìgbà tí lè kó ìbáwọn operate lọ ìní wọ́n padà agree lé lórí kó tó di pé ilé epo yẹn bẹ̀rẹ̀ sẹ́ because the whole country odidi orílẹ̀-èdè àlè dá refinery ní ètò àtúnṣe tì a fi 20 ọdún ṣe refinery bá a ṣe ń promise táàrí fulfill látún renew promises wa èyí tí èèyàn kan wá dálẹ̀ náà nísìnyí a tún wá ń frustrate ọmọ Nàìjíríà torí kì í ṣe Dangote refinery là ń frustrate Nigerians là ń frustrate torí pé àwa là ń tò sílé epo àwa ní àwa at receiving end àwa là ń jẹ gbogbo ìyá yìí so ṣé bí kò ní sí solution ni ká kúkú gbà
ká sì máa gbé lọ bẹ́ẹ̀ because gbogbo kinní yẹn ò yé wa tá a bá bọ̀ sí ẹ̀dù technical terms sílẹ̀ tó yẹ pé bí bá a bá ti ń tú lè bí ọ̀kà wa mọ́ ní kálukú tún máa wá tí ó jẹ́ kí ẹ sọ̀rọ̀ ẹ dọ̀tá ẹ bọ̀rọ̀ ajé jẹ́ kò sí iná kò tún sépo kò sí anything bí ẹ bá fẹ́ gbẹ́ bọ́ọ̀ gan ìjọba yẹ kó fún wa lómi kò fún wa lómi tá a bá tún wá fẹ́ gbẹ́ bọ́ọ̀ lẹ́ni táàtì tíjọba ó tún wá gbà lọ́wọ́ wa yóò tún kọ́kọ́ lé wa dà oko gbogbo àwọn boys tó ń gbẹ́ bọ́ọ̀ tán ṣe geology ní chemical engineering ní university polytechnic tán padà di gbẹ́kànga tán gbẹ́ bọ́ọ̀ káàkiri wọ́n tún gbaṣẹ́ lọ́wọ́ wọn pẹ̀lú tax pẹ̀lú oríṣiríṣi policies. so ṣé bá ṣe máa bá a lọ ní ìbéèrè ni o. èmi ò rò bí bẹ́ẹ̀ la ṣe máa bá a lọ ṣé mo lè ṣèṣe opportunity àti wo tẹlifíṣàn kan lánàá nígbà tí Káyọ̀dé Ọpẹ́ Ifá àtẹnìkan tí wọ́n jọ ń sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo tàbí epo níjọ́ òní Dangote sọ̀rọ̀ jáde ẹnìkan náà sọ̀rọ̀ pé wọ́n ti fún lórí ọ̀fẹ́ ipe wọ́n bẹ̀rẹ̀ sí máa ń gbépo fún NNPC gbà tó di bí ìjẹta wọ́n ní kò jẹ́ NNPC nìkan mọ́ o wọ́n ní wọ́n fún àwọn major marketers náà lórí ọ̀fẹ́ láti lọ́ mọ́ gba epo lọ́dọ̀ Dangote however ibẹ̀ náà la tún ti gbọ́ pé refinery Port Harcourt wọ́n ní yóò bẹ̀rẹ̀ iṣẹ́ o pé but kò tún nílé bẹ̀rẹ̀ mọ́ ní September o kódà ibẹ̀ la ti gbọ́ pé epo tí Dangote ó mọ̀ tà bí ẹmu ló ṣe rí o tàbí ògógóró wọn ló ní ethanol wọ́n wá sọ àwọn àǹfààní tó wà nínú epo Dangote pé yóò mọ̀ fọ engine fúnra rẹ̀ gan pé jẹ́ àbá ra kíní wọ́n ní because ethanol dá fún engine yóò jẹ́ kó mọ̀ renew agbára engine oríṣiríṣi bá la fẹ́ ní àti ẹ̀ ń wéètì fún something like that pé kó tètè dé ẹni tí mo rí pẹ̀lú Dangote gọ́fìmẹ̀ntì NNPC àtàwọn major marketer ni pé àwọn àṣírí kan wà tó jẹ́ bíi awo nínú ọ̀rọ̀ iṣẹ́ epo ṣíṣe tó ṣe pé wọn ò ní jẹ́ kó lu jáde ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé Nàìjíríà gan òkúkú we are not really concerned about gbogbo àṣírí tó wà bẹ́ẹ̀ ní táwọn wà concerned ni pé képo yẹn kó wá síta dáadáa kárí lò torí nǹkan méjì ló ń jà wá lógun lọ́wọ́ báyìí scarcity of fuel wà owó rẹ̀ tó wọ́n méjì tó ń jà wá lógun but according to nǹkan tí Káyọ̀dé Ọpẹ́ Ifá sọ tí mo gbọ́ ó ní artificial scarcity lélẹ́yìí tó wà yìí pé anytime láti weekend yìí epo máa lùgbòrò pa ipe bọ̀ nípa pricing nìkan ló lè sọ pé bóyá tí Nàìjíríà expect torí one Abdullahi ó sọ̀rọ̀ ńbẹ̀ ẹni yẹn sọ pé àbá ní refinery kò pọ̀ ìyẹn ò reduce owó epo pé because it's going to whatever tó bá máa te epo gbọ́dọ̀ reflect what is going on in international market ìyẹn gangan ló fún mi concern pé must we tailor our own program pẹ̀lú tó ń lọ ní international market mo mọ̀ pé àwa lára OPEC mi mọ̀ bóyá OPEC ní determine iye tí wọ́n te epo bọ̀ bó ṣe sọ ó ní kò ká fi gbogbo Nàìjíríà ní refinery ìyẹn kò ní reduce owó epo kò ní jẹ́ kó reduce ìyẹn lèmi ìbá ní kí gọ́ọ̀mẹ̀ntì wò because bẹ́ẹ̀ yẹn bá ṣe ló ṣe ká sọ̀kò rẹ̀ ẹ lè tepo lọ́wọ́n lẹ́ni wẹ̀ but ẹ lo ìlú tẹ̀yìn wà yìí ẹ wo bó ṣì ìyà bó ṣe pọ̀ tó iye tẹ́ ẹ gbépo sí ó máa ga gan but however wọ́n náà máa reduce ẹ̀ ìyẹn là ń dúró dè pé képo olùgbòrò pa mọ́sẹ̀ ní olùgbòrò pa weekend yìí káwá wo how much náà máa ta. ìbéèrè tí. sọ́ọ̀tì lùgbòrò pa torí pé a ti wà ní weekend látà àná ní weekend yìí a ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ mi o. ìbéèrè tí wọ́n béèrè ni pé ṣé bá ti mọ̀ bá lọ ni. bá ti mọ̀ bá lọ nù. bá ti mọ̀ bá lọ nù. I'm not a prophet of doom. torí pé àwọn ìka tó ní jìbìtì àti àwọn ọ̀daràn ló pọ̀ within the corridors of power. àwọn tí ò nífẹ̀ẹ́ aráàlú àwọn tí wọ́n máa ń yí òótọ́ tó máa ń sọ di irọ́ ọmọnì lọ́wọ́. àǹtí mi kan ń ta onílé oúnjẹ tí mo ń tà mọ́là ìgbà kọ̀ọ̀kan 50 naira ni mo ń tà ń gbà náà nọ́mbà àgbà kọ mẹ́rin 200 naira yóò bọ̀bẹ̀ sí yóò gbogbo ẹ̀ sí ṣùgbọ́n táwa bá fẹ́ jẹun nínú búkà rẹ̀ àwọn táwa ń lé wọn èyí ṣe lónígbà kan wọn ò bù fún wa ni wọn ò sì bọ̀bẹ̀ sí dáadáa nítorí pé tiwa ò sọ pé kán ṣọ́ọ̀tì lè tán tà lọ́ọ̀ta wọ́n mójútó lé wọ́n tọ́jú lé nígbà tíjọba ní kẹ́ mọ́ ta náírà tó náírà fún Dangote tẹ wá ní global rate lẹ́mọ̀ọ́ta fún Dangote if crude oil is sold for international for $58 Dangote ó yẹ ká ẹ lè gbé ẹ ti subsidize láti ilẹ̀ fún ti internal fún Dangote $54 lámọ̀ọ́ta o so tó náà bá ń gbé jáde tó rà ní reduce ọ̀pọ̀ tó bá gbé jáde kò ní gbé jáde ní price tẹ́ fẹ́ gbé ní international market ẹ ta fún $58 tààrà táǹtà o lè gbé fóònù náà tó ń ta láti ń ta fún global ẹ wá ní kó wá ta cheaper kò ní lè ta cheaper torí tó rà ní ọ̀tà
So àwọn tó ṣe policy wa from the crude let's wò pé okay for the local refineries iye bẹ́ẹ̀ láàmú ta fún local refineries so that epo fi wálé kò ní ìdíkẹ́ ẹ̀mọ́ lẹ́ǹgbẹ́lẹ́ international kìíní it's a wrong concept it's a wicked concept. It will even encourage more investors to come into oil industry and have more refineries. And more refineries. So for local refinery nǹkan tó yẹ kán ṣe fún ẹnìyẹn tẹ́ bá fẹ́ export ọ̀tọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú wọ́n máa ń ṣe àwọn product for use ní within the internal wọ́n dẹ̀ máa ń ṣe àwọn míì for export máa ń yàtọ̀ fún ètò ìlò within the country but country wa mo ti rí pé tẹ́ bá fẹ́ ra omi ẹni global market lẹ́ẹ̀fì ta omi tá n fa nù lẹ́wọ̀ fún ṣé global ni inú lẹ́wọ̀ tá ti rà. When you are selling out, you sell at the global rate. When you are ensuring for internal use, for domestic use, it's for domestic use. No, but you see the mentality. Àwọn tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ kí importation dín, wọ́n fẹ́ fi importation lẹ̀. Wọ́n ní kí ni difference bó jẹ́ pé ìtakùn ń gbé wá. Ṣé èyí tí Dangote ṣe landing cost, gbogbo freight cost, gbogbo tax, ṣé ó tún wà lórí ẹ̀ náà ni? So we are in a very deceptive nation and mi dẹ̀ bá wọn wí. Ìgbà tẹ́ni tó bá jẹ́ the man at the helm of affairs tí àwọn bá lè wear the big stick tí àwọn bá lè step on toes mo táwọn Kyari sì ṣe níbi I still say it all the time sáwọn nìkan ló lóye ẹ̀ ní that you cannot look into NNPC the most untransparent organization in the whole world very very shrouded in mystery and secrecy tó yẹ pé kò sí láyé yìí àbòsí àbòmọ́ ni ẹ kọ́kọ́ sọ pé oníṣòfò níra ẹ tún sọ fún pé kò sẹ́ni tí ó rajà wọn tí ò ní ta lọ́wọ́ ẹ ń tẹ́pọ̀ àwọn fún Dangote ẹni kó mọ̀ ta lọ́wọ́ wọ́n wá negotiate ẹ wá lẹ́yìn nìkan lẹ́tùn mọ́ rà á. It's unbelievable. nǹkan nìkan dẹ̀sẹ̀ fẹ́ mọ́ ra yìí is it the right thing to do? máa gbọ́ àbòsí ló wà bẹ́ẹ̀. Not only that you want to be the sole buyer. ètò ọ̀fẹ́ kò ṣẹlẹ̀ ní pé tó bá tà fún Dangote at the global rate yẹn epo tí Dangote ní ó tà bí global rate yóò tún fẹ́ wọ́n ju iye tí wọ́n import lọ torí pé subsidy wà lórí import kò ní sí subsidy lórí ti Dangote tó ń tà epo Dangote ó wà àwọn èèwà ní ìrànlọ́wọ́ ẹ̀. rárá o pásítọ̀ ìtàn fẹ́ kọ́ yẹn o. kí ni. gbogbo ani refinery anikan yìí wọ́n fẹ́ kí aráàlú wọ́n fẹ́ káẹ́fà wà relieved. nǹkan tó fẹ́ nìyẹn. wọ́n fẹ́ kí positive impact of having refinery in Nigeria by Nigerians getting to the downtrodden people. ẹ tó ń ṣe nìyẹn kankan náà la ń sọ rí wọn tún lọ́gbọ́n sọ wọn tún lọ́gbọ́n reiterate yẹ. mo ti rò pé wọ́n ní wọ́n fẹ́ gbádùn ni. ó dùn mí it's not fair okay kí wọ́n ní ìrètí aráàlú báyìí nígbà tó jẹ́ pé à ń sọ pé refinery dé tí ó bá tiẹ̀ okay ẹ wo ìyá MRS yẹn ẹ mọ̀ ìyá MRS yẹn ìyá tó máa ń pọ̀ àwọn ilé epo yòókù kò ní wọ́n mọ̀ tèpo wọ́n ń repo wọn tà ṣùgbọ́n ìgbà tí gbogbo epo bá wọ́n iye tí ìyá yẹn máa ń tà ó máa ń yàtọ̀ sí etí àwọn yòókù ń tà epo ìyá yẹn ò kì wọ́n jù normal ni ó relief àwọn kan bẹ́ẹ̀ yẹn títí Dangote bá dé tó náà relief wa relief ti ń dé nìyẹn ìrọ̀rùn ti ń dé díẹ̀díẹ̀ nìyẹn so ẹ tún wá negotiate ìrọ̀rùn wa etí ò tó ìrọ̀rùn yẹn ò tó a sì fọkàn sí pé ọ̀rùn yẹn ń bọ̀ ẹ tún wá negotiate ìrọ̀rùn wa ẹ tún wá jókòó ẹ tún wá park ìrọ̀rùn wa with the use of some terms that ni understand that kàn máa jìyà yẹn lọ what a country pastor. Yes, sir. What a country. What a country. ṣe rí ṣe wọn kò ṣẹlẹ̀ gbogbo ẹ sì wà lórí table Mr. President gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹsán nígbà tí ó ní reason tó bá ní kán máa ta fún wọn ní owó Nàìjíríà expectation náà ni pé a ti reduce price lóye kán tà fún Dangote kára bá lè rọ aráàlú àwọn ni wọ́n sì ṣòfin yìí àwọn ni wọ́n gbẹgbẹ. wọ́n ti ní kó máa ta náírà to náírà but at what rate NNPC no at the global rate náà ni domestic ni but if you don't sell it for him ṣe ń gbọ́ at a domestic rate
kèsè global rate ká pé $58 lẹ́ ń tà fún àwọn international in the local rate ẹ̀ fẹ́ ká ara di àwọn aráàlú ẹ máa tà fún ní $54 kò dààmú ohun tó wà nù holẹ̀ kò dààmú revenue tẹ̀ ní láti ta but corruption ni. ṣe rí problem ta ní nàìjíríà ni pé àwọn tá a gbàgbára fún gan wọn gẹ́ẹ̀tì agbára yẹn máa fún ilé àwọn tó jẹ́ policy náà wọ́n understand what they need to do. ẹ woru custom nígbà tó sọ mọ pé tí ráìsì bá wọlé ẹ mọ́ gbà mọ́ ṣé ti gbọ́n tó ṣẹlẹ̀ ń jẹta lọ́nà kìsì mọ́ ṣákí iye tírélà ráìsì tán gbà lọ́wọ́ woman yẹn ẹ pé báyẹn dẹ̀ ti sọ̀rọ̀ custom officer yẹn ó ní bọ́sẹ̀ ní ká máa gbé nǹkan wọlé yìí ó ní nàìjíríà máa pàdánù àwọn owó ṣe rántí ó là máa lose àwọn owó so bóyá rú ẹ̀ náà lẹ́nu NNPC náà ń ṣe pé pẹ̀lú refinery torí ẹ̀mí ò lè wà ní gbogbo wọn. you see when government makes policies àwọn kan máa ń jókòó lórí policy yẹn bó láti lè dàrú bí òní ó ti pay wa bó òní ó ti pay wa ọ̀nà owó náà àfi níjẹ́ ó pé àwọn èèyàn sẹ́ni ìpàdé mọ̀ pé àwọn èèyàn wà nílùú yìí ìpàdé dáwọn èèyàn jìyà ìpàdé bámúbámú mọ́yó ó wà nílùú yìí ṣùgbọ́n àwọn tó bá jẹ́ ẹni pé mo sọ̀rọ̀ ń pa olórí ẹ̀ṣẹ̀ rí téèyàn bá ti ronú second time kò ní gbégbèsè tó ẹ̀ kó gbé. mi ò jẹ́ alólórí báyìí. I used to say. alólórí. ta ni. alólórí wọ́n wà láwọn àgbẹ̀dókòó. alólórí o. ok ṣé speaker. alólórí káàkiri. alólórí. mo yín náà mo ibẹ̀ yìí náà lẹ́jọ́ pé ṣé pàápàá nàìjíríà ti ń rọ̀ ló ti ń rọ̀ nù áùsì olùkọ́ nàìjíríà ọ̀dà ni tẹ́mi ó sọ̀rọ̀ tó ní jẹ́ sọ̀rọ̀ ó mọ̀ tẹ̀ mọ́lẹ̀ tó mọ̀ tẹ̀ mọ́lẹ̀. àríyàn tẹ̀ mọ́lẹ̀ lókè lọ́hùn-ún àríyàn tẹ̀ mọ́lẹ̀. mo sọ jí ọ̀dà ìwì mi láàkì tẹ̀ sọ ṣé mo sọ jí ọ̀dà àwọn fẹ́ kí n ṣe fẹ́ nú ẹ. ìfẹ́ inú ẹ̀ ni ó mọ̀ pé ó lè dá mi mú. sówó yọ mi. ọ̀yà ìdíjọ́ nọ́mbà síta. I want us to. Yeah, there's a little part of this story that I want us to also. So ọmọ gbàgbé láti fi nọ́mbà Nàìjíríà àti nọ́mbà UK náà síta fún pátá àkókò. Sure, we'll do. Now, what NNPC is saying is having issues. Ipman is saying we are ready to buy fuel from Dangote. Yes, they said regardless of whatever NNPC decides or not, they are ready to do that. And they said, and they have 80% of the filling stations, particularly in the rural areas. Kílẹ̀ ń sọ yìí, Ipman lẹ́wọ̀n ready. At what price? Iye tán bàrà láwọn náà ta náà. Wọ́n sọ fún yín pé àwọn ẹbí ẹ máa gbọ́. No, then it is to the detriment of the masses. Ẹ máa gbọ́ ìmọ̀sẹ̀ ẹ wò iye tẹ bá ta náà lára o. Mo ti ní ìpinnu pé iye tí n bá rà náà ní ìfowókun tí lọ tà fáwọn ẹ̀. Ẹ bá tà wọ́n èmi náà tà wọ́n ni. That doesn't stop. Tí gọ́ọ̀mẹ̀ bá lè rí. Wọ́n lè reduce ẹ̀ from Dangote. The only grain now will be the government's intervention. Wọ́n lè reduce ẹ̀. Wọ́n lè reduce ẹ̀ láti ọ̀dọ̀ Dangote síta. Dangote cannot subsidize for Nigeria. mo sọ pé tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ pé. etí gọ́ọ̀mẹ̀ntì ó ṣe ni pé iye tá a mọ̀ ta crude oil fún ẹ̀ rèé crude oil tá a mọ̀ ta fún ẹ̀ rèé for domestic use. tó bá ti lè ṣe nìyẹn Ipman tó yẹ pé iye tá a bá rà làwọn ohun tà ṣé wọ́n ṣe aráàlú lóore ni tí wọ́n ní subsidies gan jọ́kejì náà increase owó epo náà. tí gọ́ọ̀mẹ̀ntì Ipman is a charity organization. Yeah, of course they're in for business as well. Dangote no dey subsidize fún wa àwọn alá subsidize fún Dangote kí price ẹ̀ ó fi jáde cheaply affordable. tí Nigeria government bá ti lè ta àti subsidize lè fún Dangote ó máa kàn wá náà ni. Does it not seem like we're in a stalemate situation where we don't know, you know, where to go? No, and it feels like we're in a stalemate. We're in a confused situation. There's just a lot of confusing factors. We're in a resigned to fate situation. Àgbàkádàrá wa lọ́wọ́ tá a wà yìí. ẹja aṣojú òpó lẹ ẹja aṣojú òpó. Let's open the phone line. nọ́mbà ti UK rèé +44 74. máa lo +44 bẹ̀rẹ̀ láti 74. ok nọ́mbà UK 74 05 69 71 58 lẹ́ẹ̀kan sí 74 05 69 71 58 nọ́mbà tí ó wọlé sí UK nu tí wọ́n fi pọ̀ wọlé àwọn tí wọ́n gbé wa láti UK lókè òkun. Nọ́mbà ti Nàìjíríà 0704 1001 887 0704 ẹ ò já níbo ni a ti bẹ̀rẹ̀ ṣé ká bẹ̀rẹ̀ nílé àbí ká bẹ̀rẹ̀ ní. nọ́mbà ti wọlé náà ni. nọ́mbà ti wọlé náà ni láti mú.
ẹ bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín bẹ̀ yẹn o fóònù tèmi ti gbé náà pamọ́. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ mo kí gbogbo ilé o. ẹ káàárọ̀ sà. mo kí ọkọ olóyún. bàbá. gbogbo èèyàn kú mi tẹ wà á bẹ̀rẹ̀ tá fẹ́ mi gbogbo yín mo kí o. alájẹ Oríyọmí amtad. yes sir. bọ̀ tẹ bá ń bọ̀. wọ́n ní ẹ̀mú nǹkan bọ̀. dáadáa báyìí ẹ bá mọ́ mu òyìnbó bọ́ ọmọ òyìnbó lè mi fẹ́. Kọ́lá Mùsàlá ló sọ̀rọ̀ látàrí bí ọ̀lẹ́yọ̀ ọ̀mọdé. yes sir. pásítọ̀ ẹ jọ mo aláyí béèrè pé which way forward báyìí bó ṣe ìyáǹsà tẹ fún ẹyẹ kò tẹ́mi lọ́rùn tó ìkọ́jẹ́ bá ti fún ọ lọ rí kọ́ kí ní yẹn kò sẹ́ni kankan tí ò máa dùn iṣu lásán iṣu lẹ́ máa jẹ́ ńjọ́ Sunday mo ti jẹ́ iṣu ní ìṣèyí ọ̀tọ̀ọ̀dún kan ọlọ́run gbọ́dọ̀ tó ta yóò tó ọdún kan ẹ̀ńdà tá a bá dé ti iṣu lọ́sọ̀ pé iṣu mẹ́ta 5,000 naira ìṣí mo fẹ́ fi kún sáà níbi nǹkan jẹ́ ni ẹjọ́ torí tọ́lọ́ which way forward yẹn gẹ́gẹ́ ni ẹ bá àtúkò kanlẹ̀ ẹjọ́ ọlọ́run bá ò ní da ìlú ìrú kò ní tí wọ́n fogun jà wá o kò náà tún fogun lẹ́sẹ̀ ọlọ́run mọ̀ fogun jà wá ni o. a ti sọ which way forward. ẹ ṣeun. kan subsidize the crude fún Dangote kí refinery wá ṣiṣẹ́ refinery ò ṣiṣẹ́ ẹni importation lẹ́mọ̀ ṣe ó gbọ́ má jẹun pè wọ́n lórúkọ wọn. wọ́n á dé point of importation. wọ́n ní ru ẹ má wọrí ìkànnì wọn. wọ́n ti ní ẹ má wọrí. èmi náà ò tí ì pè ká jáde. ó tún pè. wọ́n tún fẹ́ tún pè. ẹni ibi tí pọmọ rẹ léwé ti fẹ́ mi. hello. hello. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. yóò léwè tí orí ọ̀rọ̀ ra Dangote yìí sí ò ní pé kí wọ́n jẹ́ kí Dangote kó tìtámì kí ni price tó máa ta epo ẹ̀ fúnra ẹ̀ kó má jẹ́ pé NNPC ló máa tìtámì epo tí Dangote máa ta. ibẹ̀ yìí táwọn ṣe fúnra ṣé àwọn ní rìbánírì ni tí wọn ò ṣiṣẹ́ wọ́n tún wá fẹ́ díẹ̀ tó ṣe tó fẹ́ di lọ́wọ́ wọ́n bá kọ́ gbójú kò bí yẹn kan fi Dangote lẹ́rùn lẹ́kọ̀ọ́jú kò ṣe tó máa ra aráàlú lọ́rùn máa tún lábàá sí Nàìjíríà ṣe. àmín. hello ẹ ti wà ń bẹ̀ o. ẹ káàárọ̀ sà. orúkọ yín àti tẹ́ ti pè wá sà. èmi tọ́pẹ́ lórúkọ mi. láti. UK. níbo ní UK. Birmingham. ok sir. yes sir. Yes sir. à ń gbọ́ yín. ṣe rí nǹkan tí mi kan lè ẹjọ́ Mr. Fẹ́mi ẹjọ́ ẹ bá fi Mr. Fẹ́mi lọ́rùn lẹ̀ o ẹgbọ́n àwa ń gbádùn Mr. Fẹ́mi bọ́ ṣe ń sọ sí yẹn ṣùgbọ́n nǹkan tí mi kàn rí ń bẹ̀ ni pé kọ́lọ́mbà tún Nàìjíríà ṣe gbogbo àwọn tó bá lè da Nàìjíríà rú gbogbo àwọn tó ń yíyọ Nàìjíríà lẹ́nu kọ́lọ̀ ń yọ wọn lẹ́nu kọ́lọ̀ mú wọn kúrò. àmín ẹ ṣeun. Mr. Fẹ́mi. yes sir. àti yín o. ẹ ṣeun gan sa o. bẹ́ẹ̀ gbọ́dọ̀ pé yín ni Michael Jackson. bẹ́ẹ̀ ni òsínlóye joyè òsínlọ́lọ́tọ̀ ọlọ́jọ́ lọ́dẹ ṣàkóńbárẹ́ arórajo ogun. ẹ fèsì microphone. mo fèsì ẹ mo ní ṣàkóńbárẹ́ mi mo sí lóye tí mo joyè mo sí lọ́lọ́dẹ kan bá ọlọ́jọ́ lọ́dẹ. ẹ̀yin ẹlẹ́kẹ́sì. olúọdẹ nífẹ̀ẹ́ mi. honourable speaker. speaker wọn. mo dá yín lò. ọ̀rọ̀ yóò yé àwọn èèyàn tó. wọ́n ní ká fi Dangote lẹ̀ kó ta epo ẹ̀rí iye tó bá fẹ́ tà. kò yé wọn. kò yé wọn. Dangote ò lè tepo níye tó bá wù torí pé tí Dangote ọ̀sọ̀ depo táwa ń lò crude oil ló kọ rẹ̀ ń jẹ́. àwọn NNPC ni wọ́n dẹ̀ ta crude oil fún Dangote. tí wọ́n bá ti tà wọ́n fún òun náà tepo wọ́n fún wa. of course because it's not in the business of charity. It's in the business of doing business. Domestic use là ń sọ yìí. hello sir. sir. ní òkùnkùn ọlá orí ọmọ manza. bàbá o. mọ̀kánná lé mo dẹ̀ kí àwọn tí àwa tó pín ètò náà láti Nàìjíríà ò pín ìbàjẹ́ o tàbí lórúkọ mi o. àmín sà. bẹ́ẹ̀ ni ṣe rí gbogbo nǹkan tí ẹ̀ ń ṣàlàyé wọ́n bá tó ṣàánú wa tó bá tún lédè yìí ṣe. ẹ̀yẹ́ gbọ́ sọ̀rọ̀ láti kọ́kọ́ sáré sọ nǹkan tó wà lọ́kàn mi pa ti àwọn tí wọ́n resign tán ní tán resign yẹn. ó ṣe pàtàkì kí wọ́n máa sọ ẹ̀sùn ìṣẹ̀ tí wọ́n ṣẹ̀.
ó ṣe pàtàkì gidi gan torí tẹ́ ẹ bá ní mi ìmọ̀ bóyá tẹ́ ẹ bá jáde sí gbòòrò ẹ ti máa gbọ́ gan àwọn kan ti ń lo resignation àwọn yẹn gan wọ́n ti fi ń bú ìjọba Jagaban wọ́n ní ṣé Jagaban ṣe dáadáa làwọn tí tó fi ṣiṣẹ́ ní gbogbo wọn resign tán filẹ̀ wọ́n ti ń rí nírìí wípé Tinubu fún rẹ̀ ní òòdá tó bóyá àwọn ilé wa rí ìbàjẹ́ kan lọ́wọ́ president ló fà á tán fi ní àwọn ò lè bá oníbàjẹ́ ṣe òtán fi lọ láì mọ̀ pé àwọn fúnra wọn lóníbàjẹ́. tó ó ṣe pàtàkì kẹ́rìntì máa sọ ìbàjẹ́ tí wọ́n ṣe nípa títí ọ̀rọ̀ epo yìí ó ti pẹ́ náà tí a ti mọ̀ pé àwọn ìjọba wa wọn rí lè fẹ́ àdáfáràlú tí kàn bá ti ní favour wọn báyìí náà tí wọ́n fi yí ipa padà òun ni àwa náà fúnra wa ta túbọ̀ ká yíwà tiwa náà padà torí bá a ṣe rí ọlọ́run bá ṣe ń yan lórí ilé wa lórí. àwọn fúnra wa náà nǹkan kan tẹ́mi máa ń sábà béèrè ni wípé nísìnyí mi ní access sí gómìnà mi ní access sí president ṣùgbọ́n láàárín ara wa ìpele lájọ wà síra wa ẹjúra wa lọ kì í ṣe ti jàkadì gbọ́dọ̀ jí ń sìn kí wá nígbà fẹ́ máa fi ra mi gbé Aláàjì Oríyọmí ẹni tó ju ni lọ ó lè ju nínú now ní Aláàjì Oríyọmí gẹ́gẹ́ bí ẹni tó ju yàn lọ yẹn báwo ni wọ́n ṣe ń ṣe sáwọn tí wọ́n jù lọ èmi náà ò ní àwọn tí mo jù lọ báwo mo ṣe ń ṣe sáwọn tí mo jù lọ gbogbo wa láàrin ara wa la ní ọ̀nà kan àbí kejì tá a fi ń fara nira wa tó yàtọ̀ sọ káàkiri ẹgbẹ́ kúrò ń bí ọ̀rọ̀ epo wá pátá tó túmọ̀ sí pé tá a bá wá ń wò lọ wò bọ̀ tá à ń gbé lọ sókè lórí ọ̀rọ̀ epo tá à ń sọ yìí náà á rí i pé púpọ̀ nínú àwa masses tí a bá ní opportunity táwọn ìjọba tá à ń bulé ní á ṣe ń tó wọ́ọ̀sì ju tiwọn lọ àti káwọn fúnra wa náà ká pe àrò àtọ̀dọ̀ bínú wa àtún àwọn ọlọ́run bá kó God bless Nigeria. God bless you sir. tí pásítọ̀ ti bẹ̀rẹ̀ lẹ́nu gangan nìyẹn tí pásítọ̀ sọ lé nígbà wọ́n sọ̀rọ̀ olórí náà wọ́n sọ dé studio gan bí Fẹ́mi ṣe fẹ́ gbàjọba tipátipá. wọ́n fẹ́ gbàjọba people's parliament. hello. ẹ káàárọ̀ sir. yes sir. ẹ fẹ́ lórúkọ mi láti Paris. láti Paris mo ti rí nọ́mbà yìí mo ti rí 3. tẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ yìí nǹkan tó simple ni kò síbi tí wọn ò ti kí n subsidize ní gbogbo àgbáyé. ìyẹn number 1 tí máa kọ́kọ́ make nílùú táwa ń gbé yìí wọ́n subsidize transportation wọ́n subsidize health wọ́n subsidize housing. ìjọba ọ̀kan lè dé ìjọba tó kàn máa ju price system because energy security is part of national security. If you not understand that, if there is no security in the energy you are giving to the nation, there will be crisis. So ìjọba ní láti wo is either they subsidize the crude that is going to Dangote. Either they do that so that Dangote can reduce the price of petroleum products. There is no two way to it. I don't even know the reason why the NNPCL would take petrol from Dangote and sell on his behalf. What about the storage facility NNPCL? What about the transportation cost and the storage facility NNPCL not to add more cost of that petrol before they sell to Nigeria instead of the truck to come directly to Dangote and discharge pay and give the petrol directly. So that middleman thing, I wouldn't yọkọ the petroleum sector wa tí a bá fẹ́ kó tẹ̀síwájú. Ọlọ́run àrùn Nàìjíríà lọ́wọ́ it's not easy. The job Tinubu is doing, we know he is doing the right thing, but he also must live by example by not living ostentatious lifestyle. He won't live here. Kind of debt. Yes. How many times will be fine? He will going to the US again. Please don't. Completely agree with that. I mean, there's I mean, okay, imagine the presidency come today and say they are reducing the cost of governance by 50%, both the national and the executive. Do you think we will not clap for them? The Nigerians are living in anguish while they are enjoying their life all around. Abroad, but not much has been said on the program. It's high time the NFPC needs to look at it from the angle that just no need to follow all this IMF policy. People see what they can subsidize you. Imagine
ọ̀nà tí wọ́n ń gbà subsidize ló yàtọ̀ sí ara wọn ọlọ́run nàìjíríà lọ́wọ́ o. Thank you. God bless you. I really appreciate you. Ó dàbí pé ẹ̀dẹ̀ hit nail yẹn directly ní orí ẹ̀lẹ́gbà ìṣòmọ́. Ìyẹn ò pé ká wà bí kẹ́ ẹ mọ́ fáwọn tó wà Nàìjíríà náà láǹfààní. Ẹ tún já gbé nọ́mbà tiwọn náà díẹ̀. Kákan gbé ọkàn ni tó lọ́jọ́ ti lọ. Ọjọ́ ti lọ. Ọ̀dà hello. Hello, salaam alaikum. Hello àti gbé ti bí o ẹ̀yin ok ẹ sà ẹ ó dàn díẹ̀ ní UK ẹ já dára Nàìjíríà ẹ lóhùn ẹ má kọ́ tẹ o. Ok à ń gbọ́ yín Nàìjíríà. Hello. À ń gbọ́ yín. Yes sir. Ó dà ẹ̀kú ètò. Yes sir. Yes sir. Afúlábí Ahmed Ọláwálé láti orí lókè sọ́mi. Yes sir. Ọlọ́run ọba aláǹdí lọ́gbọ̀n ohun tẹ́yìn sí Ọlọ́run díkẹ́ sí láti. Àmín. Kò sí bàbá àwa náà láàánú nǹkan yìí. Gbogbo táàsì kan náà ó kún náà kún. Tọ̀ irú epo tí ààrẹ ń sọ̀rọ̀ rẹ̀ náà ní nígbà tó lọ́n fún nǹkan. Bẹ́ẹ̀ sọ pé bẹ́ẹ̀ nǹkan ta ọjà lágbàáyé. Ṣé dandan ni ká ta ọjà yẹn tí wọ́n ń tà lágbàáyé ni? Nígbà tí ètò dandan ni kájọ́ àtúntò Ọlọ́run kan ṣàánú wa ẹni ó kàn ló mọ̀. Ẹni ó kàn ló máa ọlọ́ọ̀bá apin lọ́wọ́ o. Òkú bẹ́ẹ̀ ni ọlọ́run tó ti lẹ́yìn. Ẹni ṣe náà wọlá láhàólà wàlá àkùrátà ìlà. Ẹ ṣeun. Àárín tí a ti ní sí ní o. Yes sir. Hello ẹ ti wà lé sà. Ok, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà. Ẹ kú ètò ẹ̀dẹ̀kú lẹ́wà ẹ̀. Yes sir. Ẹ̀pẹ̀lẹ̀ púpọ̀. Nǹkan sáré dá sí ètò ni. Orúkọ yín sà. Orúkọ mi ni Káyọ̀dé Ògúnbọ̀dé láti Exeter, South West England. Ok sir. Ṣe rí gbogbo ilé tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, in fact, tí ẹ ti bẹ̀rẹ̀ ètò, ó ti kó gbogbo ẹ̀já. Ó ní pé ètò láti olórí títí dé àwa tí wọ́n ń darí kò sí sincerity of purpose nínú gbogbo tí gbogbo wa ń dánwò. Tẹ́rí ọ̀rọ̀ ti Dangote àti epo àdígbàdàwọ̀ gbogbo wọn pátápátá òun ní o NNPC ní o ìjọba ní o ìkan náà ní gbogbo wọn. Gbogbo tọ́jọ́ ń fà lẹ́nu ìsìn Dangote fún rẹ̀ gbogbo wọn náà ti jọ jàǹfààní gbogbo kìíní ìsẹ́yìn. Ọ̀rọ̀ sọ́ọ̀sìtì gbogbo wọn náà ti jọ wá ń díẹ̀. Èmi wà ní gbàmù alẹ́bíà mo wà ní sẹ́kítọ̀ yẹn ni. Ìgbà gbogbo ìgbà yẹn orí omi lèmi ti ṣiṣẹ́. Tó gbogbo à ń gbépo ní àṣẹ bá ní kò sí kankan tó pamọ́ ń bẹ̀. Tọ́tẹ́ bá rí gbogbo tọ́jọ́ ń fà lọ́tún tọ́jọ́ ń fà ló sì ń sìn. Ẹ̀jẹ̀ nígbà wọn náà wà mẹ́gbàá ṣe ń ṣe nígbà wọn náà wà òun ni gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n tó bá yẹ pé intelligence of purpose bá wà ní gbogbo táwọn ṣe ni gbogbo àtàwọn pọ́nlé fún wọn ṣe gbá wọn ṣàwọn bí yìí wọ́n ṣe tí wọ́n mú wá látọ̀run tí wọ́n yàtọ̀ sí wa ní. Aburú kọ́ wọ́n títí wọn náà ṣùgbọ́n ètò ìjọba ò lè jẹ́ kí gbogbo ẹ̀ kó farahàn. Ibi tí ọ̀rọ̀ wà gangan nìyẹn. NNPC gbàgbọ́n láyé ìwárí privatize kí ni ìyàtọ̀ privatize àti kó sì wà lábẹ́ ìjọba. Nípa ọ̀kan tí tó lè máa pàṣẹ pé báyìí ni kìnnì kan gbọ́dọ̀ ṣe báyìí ni kìnnì kan gbọ́dọ̀ ṣe. Ebi kó lórí orílẹ̀-èdè gòun tí àwa lè rí lè sọ pé pàtó gba ayé fẹ́ẹ̀ fẹ́ bí federalism system of government like presidential system of government là ń lò. Ó láwọn àṣẹ tó lórí orílẹ̀-èdè lè pa. Bó làwọn àṣẹ náà wà wọ́n gbàgbé jẹ́ pé gbogbo ẹ̀ wíwí ni ìlànà dánwò. Ó lè tì náà ní pẹ̀tọ̀ kí abẹ náà gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ gbẹ̀yìn ṣe sọ. Kí kọ́lọ́ ọba kó kàn sí àkójú gbogbo wa lọ́kàn padà. Problem of leadership, every aspect of life is every sector in it is something else. Ṣùgbọ́n ẹ ṣe gan-an ẹ ṣe gan-an sá. Èmi tí ẹ fẹ́ sọ nǹkan kan tíjọba tán bá lè àwọn tó wà ní house rep senate kí wọ́n ṣòfin capital punishment fẹ́ tó bá gbé epo kú olùlẹ̀ nídìí ẹ bá mọ̀ ìpọ́n fẹ́ ra epo kán rà ní bilateral agreement ká gbowó wọlé ẹ wá ń gbé kọjá bọ́dà ara kan tó tún jówó nìyẹn ẹ ń gbé kọjá ọkọ̀ tó ń jáde bọ́dà ju ètò wọlé lọ wọn tíráàkì tọ́ọ̀kì wọn tíráàkì kankan ẹ tẹ́ bá ti mú capital punishment nìkan fún àwọn náà ń gbé epo àwọn tẹnikán àwọn náà ń padà wọn. Honorable Speaker. Yes.
èmi kàn fẹ́ sọ eléyìí ni o ká fi kún ẹ sọ lẹ́yìn nílùú kan ọba àlùbẹ̀ ní gbogbo kòkó ìlú ni wọ́n ti ń ká lọ wọ́n dì nídìí kòkó láti fi ṣe nǹkan ẹlẹ́rìndòdò tí wọ́n mọ̀ mu kòkó yìí àìrí kíní yẹn mu ọwọ́ ajẹ́ káwọn èèyàn máa kú díẹ̀díẹ̀ nínú ìlú wàhálà wá dé kábíyèsí wa ní ṣe bí kòkó pọ̀ lóko àwọn kòkó tá à ń ká ń bo ní lọ àwọn èèyàn ní wọ́n ń gbé sá lọ ní kábíyèsí ní ọ̀dà ẹnìkan bá náwó nínú àwọn ìjòyè pé kábíyèsí ẹ pàṣẹ òun wọ́n ṣe èèyàn nínú ìjòyè ni kò sí láwọn ìjòyè tẹ́lẹ̀ pé gbogbo ẹni tó bá kó kòkó kúrò nínú ìlú yìí tó kó kọjá kúrò nínú ìlú yìí tó kó lọ́ta ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ wọn mú déwájú yín ẹ pàṣẹ kí wọ́n máa pa wọ́n. àwọn kábíyèsí ní kàní ọ tó lè pakọ́ bí ọmọ rẹ. ẹ sọ ọmọ kábíyèsí ní gbé. ilé ọmọ o. orí yomi emzati. ẹja máa lọlé ẹja máa lọlé. ọmọ rẹ ló wà ní jangiri kábíyèsí oníkòkó òkòkó lánàá. ọmọ rẹ náà ló wọ́n jọ wà ní àwọn àṣọ bẹ́ẹ̀ wọ́n ní oníkòkó oníṣẹ́ ò lè fọwọ́ ní pàtó bí ọmọ rẹ. kò yẹ ọmọ rẹ wà lára kò yẹ oníkòkó as that story was ongoing I thought it was going to stop at a free kick this one is a straight up penalty. Fẹ́mi anyway tí alájí fún àwọn kan mo dẹ̀ gbọ́ láti London wọ́n ní ẹ̀kúnlé lọ́tà wà nínú ilé láṣẹ nígbé bẹ́ẹ̀ni ẹja lọlé. ok ṣe àwọn tá a dìbò yẹn náà ló ń ṣe àlàyé tí ò bá yé mi. àwọn kọ́ wọ́n daṣọ bò kàmọ́ra ni. èmi dánú èwo ni òye ń bẹ̀. àmọ́ oníkòkó láàrin èèyàn ń pè yín ní orí comment section. pé di ọbọ náà lè ń kòkó comrade Fẹ́mi Babalọlá Ọbaàgùn ni. sáàtì náà mọ̀ lọ́lẹ̀. èmi rò bóyá ní kí n dàgbọ́. àmọ́ oníkòkó ọ̀bì àgọ́. ojú ọgbọ́n nù. gbẹ́dẹ̀ sọ̀rọ̀ shut up in this house. shut up. Shut up in this house. ẹ̀yin náà lẹ wá di Calabar ṣe. Shut up in this house. ẹ̀yin náà lẹ tó wà ní epo. Only if you can stop me shut up. Shut up. I will give you a mouth arrest. I will give you a mouth arrest. Mouth arrest. àwọn bá lọ sí. lẹ́sìn náà fi jó Fẹ́mi lẹ́nu. lẹ́sìn òní o. lẹ́sìn òhun òní. káàkiri má jẹ́ wọ́n máa da ọ̀nà láti Calabar lọ sí Èkó nìkan mọ́. Jagri náà ni náà director náà wọn tó ń gbé polo náà wọn ń go presidential jet olè náà ládùúgbò ẹ comrade Fẹ́mi. sẹ́yìn lẹ́yìn kọ̀ọ̀kan dágbére ni ẹ̀yin náà lẹ́ni nígbà tí dọ́tò ti dágbére. sáàtì kẹrin ẹ kòkó ṣé kòkó ní ògùn dágbére. ẹ kòkó ọ̀dà kí o kókò kọ́ dáadáa lére nígbà náà ọ̀fùkọ́ láyé ọ̀fùkọ́ ọ̀fùkọ́ láyé ẹ bá wa ṣe very good illustration from the chairman. wọ́n kọ́ ọ́ yóò sọ pé ọ̀rẹ́ ojú yọ bọ́. ẹ wo ẹ̀yin ni ẹ fún kinní kan náà tí mo tẹ́ ẹ ní ògbè. ẹ wà lẹ́tàlẹ́ àwa ni. nígbà Fẹ́mi ti dágbére rẹ̀ bá ti gbà pé wà agree wàláyì nígbà tó jọ ọkọ dágbére o ìbá ti rí ọkọ àfilẹ ọkọ mọ. ẹ bá ti dọ́gbọ́n yọ̀ǹda ẹ̀. Ọlọ́run kódà a lè mọ mẹ́tò lọ́gọ́ wọn tó bá ti wá síta lọ́tà tó sign out lọ́dún. adúpẹ́ lọ́wọ́ èyí tẹ́ gbọ́ wa láàárọ̀ èyí tẹ́ kún wa ẹ ṣe adúpẹ́ o èyí tẹ́ fi ra dátà ni èyí tẹ́ fi ra bátìrì ni èyí tẹ́ fi ra ná tẹ́ fi cháàjì tẹ́ fi gbọ́ wa ni ní agbára Ọlọ́run iná ò ní tán wo yín o Omiyomi Hamzat lórúkọ mi bàbá oníkòkó of United Kingdom. oníkòkó of the UK. oníkòkó of United Kingdom. Thank you so much. gbogbo àwọn tó bá tiẹ̀ gégi kòkó China wà ní Ghana wọ́n pa wọ́n ni. nígbà ọmọ ìjọba ògègì kòkó ni ẹ wo a máa pàdé lọ́la lórí lágbára náà.
Oríyọmí Hamzat lórúkọ mi ẹ ṣe púpọ̀ thank you. Okay. Ọmọ kòkó. Láti ọ̀dọ̀ mi Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun ó dàrọ̀. Okay. Honourable Speaker. Gbogbo tí a sọ yẹn wọ́n pè ní satire humorously presented to ridicule the ills in the society. You deserve an award for Onikoko. Ṣẹ́gun Ògúngbàyìn lórúkọ mi. That's the climax. Okay, so thank you so much for everyone who was tuning. My name is Yusuf Adebayo, and I would just say that at every point, let's believe that no Nigerian is more Nigerian than any Nigerian. Thank you. Ọláyínká Abdulwahab ọkọ̀ olóyún àpèrègbà ìwà òun náà ló kọ́ tèmi. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ lè ṣe rédíò Àgídìgbò. Olùkẹ́ni tó kàn wá o láfi ní. Olùkẹ́ni tó kàn wá láfi ní. 88.7